주님의 주장 Michael, mimo. Ni ojo ayo nla yi. A fe sumoro re. Je ki emi re ko bale wa. Ami lo ko Jesus Christi. Ki mole re ko ton si oko wa. Ami lo ko Jesus Christi. Yi ta o gbo ta o wi. Ka ma se si si. Ami lo ko Jesus Lord. Ami. Ami. Ami lo ko Jesus. Hallelujah. Hallelujah. I do pray that Lord will fully offer to for Lati Kawaku and one lion on Joe. Or Lord will not do fear your Fua. Could you power them? And your Lord for a kind of it, your Lord will not doubt your faith for us. Nito ni ijo mimo aye kaye ti olorun fi wa si ni aye wa o sti wi pe ibi la o wa loni oba to se to e na be
òun lọ́lọ́run kò ní fi ìjọ yìí sílẹ̀. Àmì lórúkọ Jésù. Ago kékeré ni ọ̀nà tí Olúwayé ó gbà láti fi sọ́ di ńlá olè kan lóyè. Mo á gbàdúrà fún ẹ̀mí ìbùkún tí ó gbé ago yìí sókè. Olúwakójọ kò fi fún ọ. Àmì lórúkọ Jésù Kristì. A wá ṣe ìkómọ àti lóyún lóṣù mẹ́sàn àti rìn káàkiri nísìn lábẹ́ àkóso ẹ̀mí ọlọ́run àti bí ó wá gba orúkọ níjọ mímọ́ wa àwa kì í fọ́mọ lórúkọ ọlọ́run ẹni tó ni ọmọ náà ló ń fi orúkọ ránṣẹ́ èyí tí Olúwa sì mú wá fún ọmọ wa àwa mọ̀ wípé láti ọ̀run wa ni nítorí inú èmi pàápàá dùn ká tó débí Olúwa ti fún wa lórúkọ kan nígbà tá a débí nípa ẹ̀mí ọlọ́run ìdọ́gba ni orúkọ tá a mú wá àtẹ̀yíta fún wa ògbófóró ayọ́kì hallelujah ìyẹn jẹ́ pé ìrìn àjò ọmọ náà kò lè kùnà ohun gbogbo nípa ẹ̀mí ni ìjọ mímọ́ ẹnikẹ́ni tí ó sìn níjọ yìí yóò gbọ́dọ̀ sìn nínú ẹ̀mí kó má jẹ́ ẹni tí ó pàdánù àwa ò ní pàdánù àti gbọ́mọ wa ọjọ́ mẹ́jọ pé láti kọ́ ní ìlà ìkọlà nìyí gbogbo ohun èlò ìkọlà lákòóṣájú ẹ̀ náà nínú ara wọn kó oríṣiríṣi síbẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀mí pàápàá ní ohun tó ń kó sílẹ̀ omi nìyẹn omi ló fi bẹ̀rẹ̀ omi náà ni ó pàápàá fi parí ẹ̀ ìyẹn jẹ́ pé nínú ìyè àti ìtura ló bẹ̀rẹ̀ níwájú ọlọ́run ìyè kan náà tó ń ti ìtura ni ó fi padà sọ lẹ́ni nísìn gbogbo ẹ̀ ló lápẹ̀rẹ̀ gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ tẹ bá kíyèsí ọmọ náà nígbà tí wọ́n gbé orí ẹ̀ wà níbí sílẹ̀ kì í ṣàṣìṣe kádórí ọmọ síbí nítorí ẹni tó sùn là ń gbé orí ẹ̀ síbí lẹ́sẹ̀ wà níbí ẹni tó wà láàyè orí ẹ̀ wà níbí ẹsẹ̀ ẹ̀ wà níbí ìdọ́gba ní ọlọ́run ìjọ mímọ́ ètò ìdọ́gba ló sì fún ọ a ti fi fìtílà méje sílẹ̀ méjèèjé ń jó láti jẹ́ àmì fún ẹ̀mí àìsà orí kọkànlá látẹsẹ̀ ìkíní àwọn ẹ̀mí tí ó kojọ àwọn ẹ̀mí ta fún ní ọjọ́ kẹjọ láti bàrìn ẹ̀kọ̀kan yóò sì jáde láti inú kùkùté jésù wá ẹ̀ka kan yóò sì hù jáde láti inú gbogbo rẹ̀ ẹ̀mí olúwa yóò sì balẹ̀ ẹ̀mí ọgbọ́n ẹ̀mí olúwa àkọ́kọ́ ẹ̀mí ọgbọ́n ìkejì àti òye ẹ̀mí ìgbìmọ̀ àti agbára ẹ̀mí ìmọ̀ràn àti ìbẹ̀rù tiwa ẹ̀mí méje ti ń bá ọmọ náà rìn kó lè máa dàgbà nínú ọgbọ́n nínú ìmọ̀ nínú òye àti kí orí ọ̀fẹ́ ọlọ́run lè wà lára rẹ̀ ẹ̀mí tó ń bá nígbà táwọn kan túmọ̀ wọ́n fi ẹ̀mí méje ọlọ́run ló wà ní pẹpẹ wọ́n bẹ̀rẹ̀ sí kà ìyẹn kọ́ ẹ̀mí ti pẹpẹ ọ̀tọ̀ ẹ̀mí tí ó ṣàmọ̀nà ọmọ náà ọ̀tọ̀ bí ọmọ náà bá rìn ní ìrìn àjò àwọn ẹ̀mí méjèèje a ti fi ẹ̀mí méjì kan tì í lẹ́gbẹ̀ẹ́ tí ó máa kọ àkọsílẹ̀ bó ti ń lò wọ́n gbà irú ọ̀nà wo ló ń gbà nígbà tí ẹ̀mí sọ fún pé gba báyìí ǹjẹ́ ó gbàbẹ̀ kò gbàbẹ̀ ǹjẹ́ ó gbàbẹ̀ ó gbàbẹ̀ àwọn ẹ̀mí méjì náà nígbà tí ó wàá parí iṣẹ́ a ó wàá kó gbogbo ọjọ́ pọ̀ wá di mẹ́sàn-án láti dá padà àwa méje tẹ ẹran ṣáájú ẹ̀rín àwa méjì takọ àkọsílẹ̀ ẹ̀rín
bayi ni ise omo na ri ebi gbadura wi pe omo ta wa ko lodi nipa itoni emi olorun ati imole kristi ko ni se rin lorun ami lorun jesus se omo so pe omo ni ni oluwa bi ofa ni mo ma ntenu eyi na ti je ohun enogun kon ni e mo wa gbadura bi ofa olorun ki ti kuno ire ajo aye e ko ni kuno lorun jesus kristi onkon gbogbo ti o ma se nipa itoni emi olorun olorun wi pe to omode lona ti yo to iye je pe awon obi gbodo fi awon se mi lati bere iru ona wo lomo yi yo to eri irin ajo meji lo adu eko ikini pe nigba ti ojo mejo pe lati koni la won pe ni jesu ese keji pe nigba ti ojo iwenu maria si pe akoko to ki awon obi le mo ona ti omo na yo to olorun ro si ni oluwa o gbele apa e o wa wi pe irin ajo se irin ajo omo yi agbe kalẹ fun isubu ati idide ki iya ile bere si fona ho bayi lo gbodo ni bayi lo gbodo si awon nkan won iwode ki omo na le deti lati gbo otito eyin omo egbe ko baba ke fi esi ati mo oye iwe owe ori kerin owe ikerin eyomo egbo eko baba eti yesi ati mo oye ka nitori ti mo fun yin ni eko rere e ma se ko ofin mi sile ma ko ofin mi sile nitori pe omo baba mi ni emi nse eni ti ati olufe loju iya mi o si ko mi pelu ko omode lodo ti o to o si ko mi pelu o si mi fun ni pe o wa wi pe je ki aya re ki o gba oro mi ko gba oro mi duro ba o fi mi mo iwo o si alibi lo ni ati pe omo na wa a gbo oruko e wa wa sa oniruwo to ogun to yi leka awon ti o gbodo je e ko gbodo se o gbodo ṣùgbọ́n gbà tó bá di ọjọ́ ìwẹ̀lú ìyá ẹ̀ sẹ́ni níjọ́ ìkómọ báyìí obìnrin kò àwọn iṣẹ́ àtẹ ìgbé wọn ti tẹ́nìkan lọ fàṣẹ àkọyọ kì í ṣe iṣẹ́ àti wọ́n ń lò ní ṣọ́ọ̀ṣì ni ìyá ọmọ ọgbọ́n jókòó sí kò gbọ́ iṣẹ́ àtọ́ bá fi jókòó àwọn ìyá ọmọ tó ń bímọ tá à ń sọ lórúkọ wọn ò gbọ́dọ̀ lo tí àtà ń lò nínú ṣọ́ọ̀ṣì àwọn ìyá ajé aná sọtọ pátápátá ẹ má kọ fàṣẹ àkọyọ kẹgbẹ fún kọdá pa sí ṣọọṣì kò dá ọlọrun ti tò fún ọ ẹ má jẹ kádà àgbẹ síbì kan fún kójú òkú lálàáfíà nígbà tó fẹ káàdéríà bẹẹ bá yọǹda kó káàdéríà nígbà tẹ ẹyọǹda kí gbogbo ìjọ káàdéríà ẹ kọkẹ àwa gbé ọmọ ẹ lé lọwọ nígbà tó ń gbọ́ ọmọ lé lọ́wọ́ tó ń tọ́mọ àwọn kan ní àṣà kan wọn wá dá gbọ́mọ wá sí ṣọ́ọ̀ṣì ọmọ ò tí ì wọlé o ọjọ́ láti fi ó bá mi kà luke orí kejì náà ẹsẹ̀ kejì lé ní ogún nígbàtí ọjọ́ ìwẹ̀nu maria sì pé gẹ́gẹ́ bí òfin mose wọ́n gbé jésù wá sí jerusalem jésù la gbé wá ká sí jerusalem láti fi fún olúwa lónìí à ń fi olúwa fún ọmọ yìí nígbàtí ọjọ́ ìwẹ̀nu yóò pé a ó fi òun padà fún olúwa ó dé ìrìn àjò méjì lónìí là ń fi ìkọlà ọlọ́run sí i lára ọmọ ọdún ká lè máa pè ní ọmọ ọlọ́run
nigbati ojo iwe ni iya yi o pe a o mu pada wa fun oluwa lati pe ire lo fun mi emi no mu wa fun e ko le ma tonu oro ni won le so fun mo bi olorun ba todo omo na todo ni ko ni re ni haleluya ni ojo na iya wa se asimo gogo pop of the effective fujo edin lojo na ijo yen ki se jo gogo ero haleluya haleluya nigba ti ojo iwe do maria pe ojo ti o pe 41 day ni ojo iwe do iya e ma bo iwo ati omo iwo fe se asimo o fe gbo won oluwa lori omo ka le mo ni to ni ojo yen gan bi awon to nbo awon meji ta o fi ku omo na ni won o de loni awon meje to mo na god of ba sore po bodo ba dogba po lo wa ni bi nigba ta ba siwe e akose jaye e a fi awon meji to ku fun gba e ma to leyin e ba wo ona e ba ba lo o ti ko meje sara yo wa ba gbo ohun mejeji ma ya sibe gbabi ma gbabi fowo kan ma dibe bo ti gbo be la nko sile o je oluwa mi wo ise re awon ge bi mi mo nko mo so ti jọmọde bayi o n dagbabọ nigba ti o ma fi tọjọ iwẹnu a sọ pe o ti pe 41 days laye abẹẹkan ni o ti n dagba ni awọn isisin o dabi igba ti ko gbọ ti wọn n sọ awọn to n ba lo wọn n ba ṣe wọn jọ n sọrọ pọ oun ati wọn wọn mọ ti wọn jọ n sọ òun ń gbẹkọ àwọn ń kọ lẹkọọ bí ìyá ẹ bá ti ń bá sọ láti inú oyún wá nígbà tó bá gbóhùn ìyá ẹ níbí lẹgbẹ mo ti gbóhùn yìí rí ta ní sọrọ yóò máa wojú yẹn láti mọ irú ẹni tí mò ń gbóhùn ẹ ṣé nígbà tó ń rẹrìn ìjẹ ẹrín yẹn yọ lójú ẹ ṣe mọ báwọn kan wà ìgbà pé ó fẹjẹ sínú ó ti tọ́ funfun jáde láti ìsìn lọmọ ti ń kọ nígbà tó ń mu yàn yẹ ó wò yẹ lójú báyìí ní wíwò yẹ lójú ó ń wo bí ojú ìyá ẹ àti ọkọ ìyá ẹ ti ń rìn òun rí nítorí àwọn méje tó ń bà rìn ojú ìkìtì ìṣojú ibí ojú tó lò ojú òkè ni a ó ka ojú náà kúrò ní àwọn ìgbà díẹ ṣùgbọ́n a máa wo ojú ìyá ẹ a sì máa rí ọkàn níbẹ̀ ló ń tọ́ ọ̀nà ẹni tí mò ń bá gbé ta fi mí fún irú èèyàn báyìí bẹ́ẹ̀ nìyí náà yóò tán nítorí ọgbà tó ń fọmọ lọ́yàn òun bínú òun rẹ́rìn òun kùn òun jà òun pariwo jẹ́ kọ́ mọ ẹ dàgbà díẹ̀ gbogbo ohun tó ń ṣe nígbà tó ń fún lọ́yàn wàá bẹ̀rẹ̀ sí rí yóò máa fi rìn wàá máa gba pẹ́ báwo ló ṣe ń ṣe báyìí o ní mọ̀ pé ìwọ ló fi tọ èyí tó rí gbà lọ́wọ́ ìwọ ó yàtọ̀ sí èyí tí wọ́n ń fi kọ́ látòkè èyí tó ń fi kọ́ lẹ́sẹ̀ lẹ́sẹ̀ àmàdára o èyí tó ń fi ń kọ́ látòkè bóyá wọ́n lè ó lè jẹ́ ẹlẹ́ ó lè gbé ọmọ ìwòlíì ló máa jẹ́ o àwọn áńgẹ́lì ẹ̀ látọ̀run tó fẹ́ bá rìn wọ́n ti wọnú ẹ̀ jẹ́ ká rìn báyìí bí ìwọ bá wá bẹ̀rẹ̀ sí fi ọ̀nà tiẹ̀ dá ọ̀nà ẹ̀ rú wọ́n ìpé wòlíì ni kò ní jíṣẹ́ ìwọ ló fi pamọ́ ìṣe tó ń ṣe nígbà tó ń fun lọ́yàn nígbà tó ń gbẹjọ́ ìṣe yẹn lòun kọ́ ìṣe yẹn ṣeéṣe kó ba ìrìn àjò ẹ̀kọ́ tó ń gbà nínú ẹ̀mí jẹ́ ẹ̀rín máyà nígbà tí jésù ń dàgbà ó ti gbọ́
àwí fún Mary àyà rẹ̀ pé Jésì ó ti rí agbé ọmọ ìkalẹ̀ fún ìṣubú àti ìdíje Jésì ó ti rí ẹsẹ̀ 26 or 27. Aṣíkí fi hàn án. Bẹ́ẹ̀ni. Láti ọ̀dọ̀ ẹ̀mí mọ́nà wá. Bẹ́ẹ̀ni. Pé òun kì yóò rí ikú. Kó tó rí Kristi. Olúwa. Bẹ́ẹ̀ni. Ó sì ti tipa ẹ̀mí wá sí iṣẹ́ bí. Bẹ́ẹ̀ni. Nígbà tí àwọn òbí rẹ̀ sì gbé ọmọ náà Joshua. Láti fi. Ṣé fún bí ìṣòfin. Bí ìṣòfin. Nígbà náà ni ó gbé ilé apá rẹ̀. Ó gbé ilé apá rẹ̀. Ó fi ìrùkún fún Ọlọ́run. Ó ní Ọlọ́run. Ó ní òwì pé. Olúwa. Nígbà yìí ó kọ́kọ́ sọ ti ara ẹ̀ ìyẹn ló fà látijọ́ nígbà táwọn olú ọba fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn á kọ́kọ́ jíṣẹ́ ara wọn kí wọ́n tó jíṣẹ́ lómi báyìí lẹni tó ń sọ̀rọ̀ ìjẹ́ ẹ̀rí òun ń jíṣẹ́ ní ti ara ẹ̀ èmi dúpẹ́ o èyí ló sọ fún mi nígbà kan àsọtẹ́lẹ̀ ń ṣẹ lójú mi ní ọjọ́ tí ọmọ náà yóò tí ìyá yóò gbá fún olúwa àwọn tí ọlọ́run ti kà kún ọjọ́ náà dandan ni kí wọ́n wà bí ó di dandan ṣùgbọ́n gbogbo aláwérò ó fẹ́ bí pọ́pọ́ fún gbogbo nàìjíríà ó fẹ́ bí pọ́pọ́ kí wọ́n lè mọ̀ pé ìwọ́n bí pọ́pọ́ Maria kò bí pọ́pọ́ kan ó lọ ṣe àsímọ́ nígbà tó débẹ̀ kò tiẹ̀ báyọ̀ ń ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n ọlọ́run pé àwọn méjì péré tó yẹ fún ìrìn àjò àkọsẹ ìjayé jésù wo ọmọ tá n sọ lóde wo lọ kéde fún gbogbo ayé. Simeon sì súre fún ọ. Ó súre fún ọ. Ó sì wí fún Maria. Fún Maria pé. Kíyèsí. Agbé ọmọ ìkalẹ̀. Ọmọ yìí wà fún ìṣubú. Fún ìṣubú àti ìdìdí ọ̀pọ̀ ènìyàn. Àti ìdìdí ọ̀pọ̀ ènìyàn ní Israẹli. Àti fún àmì tí a sọ. Àti fún àmì tá n sọ òbí sí. Ó wá wípé. Ìdá yóò sì. Àní ìwọ ìyá yìí nípa tí wọn máa rí ọmọ yìí ṣe ìdá yóò gbé ìwọ náà lọ. Kí a lè fi ìrònú ọkọ ọkọ hàn. Ìyẹn ló fà á gbà tí Jésù sọnù láàrin àdúgbò ẹ̀rí àti ń lọlé o jẹ́ à lọlé o Jésù bá yarí ó lọ forí kọ́ síbì kan pẹ̀lú àwọn àgbà tí wọ́n bá fi gbogbo ayé wà. Maria rí níjọ́ kẹta wípé a sì ti ń wá ó bá wa lọ léni ó ní rárá o èmi àti ẹ òjọ́ rìn pọ̀ o èmi wà bámikà ìlú kan náà wò láti 45 ó ní kíni. Nígbà tí wọ́n kò sí rí. Wọ́n rí. Wọ́n padà sí Jerusalemu. Bẹ́ẹ̀ni. Wọ́n wá kiri. Wọ́n wá kiri. Ó sì ṣe. Ó ṣe. Lẹ́yìn ìjọ mẹ́ta. Ní ọjọ́ kẹta. Wọ́n rí nínú tẹ́ḿpìlì. Ẹ máa kíyèsí pé ìrìn àjò Jésù ọjọ́ mẹ́ta ló ń tẹnu. Wọ́n kò rí. Ìrìn àjò ọjọ́ mẹ́ta kọjá lọ. Ọjọ́ kìíní òfin ti lọ. Ọjọ́ kejì àwọn wòlíì ti lọ. Ọjọ́ kẹta ọjọ́ ọmọ. Òfin kò gbà ẹ́. Wòlíì kò gbé ẹ lọ síbì kan ṣùgbọ́n bí ọmọ bá ṣe di òmìnira ìrẹ́ ó di òmìnira ní kòtò. Ó sọnù lọ́jọ́ mẹ́ta àní wọ́n á rí ó wá wípé. Ó jókòó láàrin àwọn olùkọ́ni. Ó jókòó láàrin àwọn olùkọ́ni. Ó ń gbọ́ tiwọn. Ó ń gbọ́ tiwọn. Ó sì ń bi wọ́n léèrè. Ó ń béèrè ìbéèrè. Ẹnu sì ya gbogbo àwọn. Ẹnu ya gbogbo ẹni tó gbọ́ rẹ̀. Fún òye àti ìdáhùn rẹ̀. Bẹ́ẹ̀ni ká. Nígbà tí wọ́n sì rí. Nígbà tí wọ́n rí. Àṣewọ́. Ìyá rẹ̀ sì bíi pé. Wà á gbọ́ ìyá náà sọ fún pé ìdà yóò gbé ìwọ náà ní ọkàn. Ó wà wí pé ọmọ. Èé ṣe tí ìwọ fi ṣe wá. Èé ṣe tó ṣe wá báyìí tó gbé wa rìn káàkiri. Ṣáwo. Wo. Bàbá rẹ̀ àti èmi. Bàbá rẹ̀ àti èmi. Ti ń fi ìbínú jẹ́ wá òkiri. À ń fi ìbínú jẹ́ wá òkiri. Ó sì dáhùn wí. Èé ṣe tí ẹ̀yin fi ń wá mi. Kí ni ṣe tẹ̀ ń wá mi? Ẹ̀yin kò mọ̀ pé. Ẹ̀yin kò mọ̀ wípé. Èmi kò lè ṣàì má wà níbi iṣẹ́ bàbá mi. Ẹ̀gbọ́n tí Maria sọ, bàbá rẹ̀ àti èmi ń wá ẹ̀, ó wá wípé. Èmi kò lè ṣàì má wà níbi iṣẹ́ bàbá mi. Ó mọ̀ pé ó ń sọ pé Joseph kì í ṣe bàbá mi. Àbẹ̀mọ̀, ìbáṣe pé bàbá mi ni, àbájọ wà níbi iṣẹ́ yìí. Eléyìí kì í ṣe iṣẹ́ tó ń rọ̀ mi. Tàbí iṣẹ́ tó ń mọ̀ ṣe
gbogbo ẹni tó bí mi ká Maria ṣe kí ni. Ọ̀rọ̀ tí ó sọ kò sí yé wọn. Ọ̀rọ̀ tó sọ kò yé wọn ṣùgbọ́n. Ó sì bá wọn sọ̀kalẹ̀ lọ sí Nazareti. Ó sì fi ara balẹ̀ fún wọn. Ṣùgbọ́n ìyá rẹ̀ pa gbogbo nǹkan wọ̀nyí. Ìyá rẹ̀ pa gbogbo nǹkan yìí mọ́. Nínú ọkàn rẹ̀. Ní ọkàn rẹ̀ ìdá yóò gbé ìwọ lọ. Bó o ti ń rí ohun tí ó máa sọ, ohun tí ó máa ṣe, yóò máa jẹ́ ìyàlẹ́nu. Wà á máa pé ọ̀rọ̀ tọ́mọ yìí ń sọ kọjá ọgbọ́n orí ẹ̀ níbo ló ti rí. Ẹ̀mí ọgbọ́n wà pẹ̀lú. Ẹ̀mí ìgbìmọ̀ ó wà fún. Ẹ̀mí ìmọ̀ràn ó wà láyé. Ẹ̀mí ìbẹ̀rù Olúwa ó wà pẹ̀lú ẹ̀. Ẹ̀mí Olúwa ó wà pẹ̀lú ẹ̀. Ohun tí ó máa sọ ìwọ fetí sí. Ẹ̀mí pálọ́lọ́ wọn kì í sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ kó tó kun dànù. Nígbà tó sọ̀rọ̀ kan tán, wàá wọ̀ tún wò sí. Gẹ́gẹ́ wọn kì í sọ bẹ́ẹ̀. Kí ni wọ́n mọ̀ tí wọ́n sọ? Ó dé Kánà Gálílì, òun àti ìyá rẹ̀ lápè síbẹ̀. Lójijì, ẹni ta pé ìdà yóò gùn lọ́kàn. Ó tún wòye, ó wá bá Jésù. Ọtí ti tán, Jésù pé obìnrin yìí alákòóbá ló fẹ́ yà lọ. Ṣé wọ́n dà wá pọ̀ ni? Kí ni ṣe mi ṣe? Nígbà tí wọ́n àìní sì tán. Wọ́n àìní tán. Ìyá Jésù wí fún pé. Ìyá rẹ̀ wí pé. Wọ́n kò ní wáìnì. Wọ́n ò ní wáìnì. Jésù wí fún pé. Ó wí pé. Kí ni ṣe tèmi tìrẹ? Kí ni ṣe? Kí ló dà wá pọ̀? Obìnrin yìí. Ṣé ìyá gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu ọmọ ẹ̀? Àwa rẹ̀rìn. Ṣùgbọ́n a ti sọ tẹ́lẹ̀ fún ìyá yìí pé ìdà yóò gbé ìwọ náà ní ọkàn ká lè fi ìrònú ọ̀pọ̀ kan. Ọ̀tọ̀ ni bí wọ́n ṣe rò, ọ̀tọ̀ ni bóun ti gbà. Nítorí ẹ̀mí tó ń bá a lò, òye ohun tí wọ́n fún ló mọ̀ ọ́ ṣe, òye ohun tí wọ́n fún ló mọ̀ ọ́ sọ. Ìwọ tó wà nínú ẹ̀mí pẹ̀lú àwọn ọmọ tó bí wàá ṣì wọ́n tọ́. Bó bá ṣì wọ́n tọ́, àwa jẹ́ pé ohun tá a sọ nípa wọn kò ní dúró. Ayé kò yí ìràwọ̀ ọmọ kan ṣẹlẹ̀ padà. Ọ̀tá kò lágbára. Àwọn àgbà tẹ̀ ń ṣọpẹ́, gbogbo ọpẹ́ tẹ̀ ń ṣe ẹ máa ń kọrin kan. Ẹ̀jẹ̀ ká fọ́pẹ́ fún bàbá. Olúwo ṣùgbọ́n wọ́n ní ìbọ̀lẹ̀. Èmi lọ kó o ní agbára lórí ìyọ̀mí ìyọ̀mí. Ènìyàn kò lágbára lórí. Má tọrọ ẹ̀jẹ̀. Ayé kan ni ìjẹ́ kí ọmọ mi irọ́ kò sí kan ti gbọ́. Bí o bá kọ́ ọmọ náà kó lè mọ ọlọ́run. Nígbà tí o bọ́ sínú àìní, bó bá gbé lọ gbàdúrà ká ní. Ohun tó bá sọ fún ọlọ́run, àwọn angẹ́lì ẹ̀ yóò padà wá wọ inú ilé náà wọ́n gbò sí ilé. Àwọn ó ní ìbò kó ní fún ẹni náà ẹni tí àpò rẹ̀ kún fún. Nígbà tá a ṣe ń ta lẹ́kọ̀ọ́ yẹn, ẹnì kan gbé ìyá kan bíbèjì. Ó tún fi lòun ṣe ìgbẹ́ta. Ó wá ní òun ò fẹ́. Mo ní sọ pé òun fẹ́ bẹ́ẹ̀. Ó lóun ò fẹ́ bẹ́ẹ̀ o. Mo ní tí n bá fún ọkọ ẹ kọ́. Ó lóun ọkọ òun á ṣe báyìí pé ẹ̀hẹ́. Tó bá ṣe báyìí ta ló wà lẹ́yìn ọkọ ẹ̀. Mo ní wọ́n ni. Ẹ lóun máa ṣe báyìí. Mo ní ta ló wà lẹ́yìn ìwọ̀n olúgbó. Mo ní igbó ò sí lẹ́yìn ẹ̀ o. Ó máa lẹ̀ mọ ẹni. Ta bá ti fi fún ẹni. Ọlọ́run ní fọmọ fún mi. Gbogbo yín nísìnyí ẹ ti dàrẹ́tì ọ̀nà yín. Mo ti mọ iye ọmọ tí mo fẹ́ bí. Ọ̀rẹ́ mi kan ó ti pe ìyàwó ẹ̀. Wọ́n ti jọ sọ láàrin ara wọn. Ọmọ méjì la máa bí. A ò bí kọjá méjì. Gbogbo tó lè fi dọ́mọ dúró wọ́n ti ṣe. Ìyẹn ti dúró dédé. Wọ́n ṣe ń bi tí ó ti lè bàjẹ́. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Wọ́n ní àwọn ọ̀jọ̀gbọ́n onímọ̀ ìjìnlẹ̀. Ọ̀rẹ́ tó jẹ́ dọ́kítọ̀ tó mọ̀ ọ́ ṣe. Ṣùgbọ́n Ọlọ́run wí pé màá tún fún ẹ lọ́mọ kan. Òun wí pé méjì tàípa fẹ́ bí ó ti tó bí akọ̀mọ abẹ́rẹ́ àníyàn bọ̀. Nínú eré àníyàn Ọlọ́run mí sí eré àníyàn. Lọ́mọ bá kó irinṣẹ́ tí dọ́kítọ̀ ṣe dání. Ìyẹn náà ò burú. Kì í ṣe pé kò dákẹ́ ṣe ṣùgbọ́n ẹ̀bùn rere tẹ́ ẹ fún mi
ni mo ba yin kobo o kokko be si yari pa o lu ma loyun gba ko possible ko loyun e bawo ni ngba ton dodo e doctor ni amantai no ni emi kon lo ni down bo ba pinu yen ni mo pe omo ni ini oluwa iba se pe awa la lomo iye igba to ba sun le ba loyun ṣùgbọ́n ní tó kì í ṣàwọn alalọ́mọ ẹni tó ní bá gbé mi ò fún ẹ kò fún ẹni bó bá sì dé bá yọ̀ǹda fún ẹ ó yọ̀ǹda ni èyí tó fún wa kò ní bọ́ lọ́wọ́ wa èyí tó fún wa kò ní sọnù wọn wa lọ́wọ́ mo wá ń bẹ̀ wá lórúkọ ọlọ́run ohun tí ọlọ́run fún ẹ lòó gẹ́gẹ́ bí ọlọ́run ti gbé má lò fún ara ẹ má lò gẹ́ bó ti wù ẹ̀ ṣìgbẹ́mi lọ fún ẹni tó fún ẹ ó yá ẹ ó sì ń wá béèrè ọfà tí mo fún ẹ ó ló tágbà kí ló fi ṣe ẹlòmíì ẹ mọ̀ pé ọmọ tó ràwé fún tí kò kàwé ẹ nígbà tó bá wòye lẹ́yìn ọdún méjì á tuntun bí ìgbà tó ṣẹ̀ṣẹ̀ rà ẹlòmíì fẹ́ dá ọfà ẹ padà fọlọ́hún bọ́lọ́hún ti fi fún láì fi jagun nítorí gbogbo ilẹ̀ mọ̀ pé ọfà jẹ́ ohun èlò ogun bó bá sì débẹ̀ àwọn ọmọ tẹ̀ ń bí ọlọ́run wípé bí mo bá fún ẹ mo fún ẹ ní ohun èlò ogun jẹ́ kí ọlọ́run tọ̀ ìwọ máa kọ̀ jésù pé aṣá ti kọ̀wé rẹ̀ bẹ̀rù isaiah wípé a ó sì kọ́ gbogbo àwọn ọmọ yín látọ̀dọ̀ náà jẹ́ kó pẹ̀ bó bá ń gbọ́ ọ̀rọ̀ tó ga ju ọjọ́ orí ẹ̀ lọ má dalẹ́kùn gbà á padà sọ́dọ̀ náà ọmọ ìmá òwe báyìí kò máa yé mi ó máa kéré síbẹ̀ ṣàánú mi ọlọ́run kí ni kí n ṣe òun tó láti wípé yọ̀ǹda èmi ni mò ń ṣiṣẹ́ ṣùgbọ́n gbà tó rí tó sọ pé bá wọ́n kì í sọ bẹ́ẹ̀ ó di kán tún wọ́n rọ̀ mí wá fún kó wá wojú ìyá ẹ̀rù ń bà ìyá mi lè lọ gbá mi létí mi ní ṣe o wàá jẹ́ kó kùnà mo gbàdúrà pé àwọn ọmọ wa ò ní kù àti kó èso wá fún ìbùkún kí ìrìn àjọ ẹ lè já sí ìbùkún yí káàkiri àìní kò lè bá omi lágùn sí ilẹ̀ nílẹ̀ gba ìní sí ló mú èso wá níwọ̀n ìgbà tó mú omi tó àlórí ilẹ̀ yóò bá jẹ́ alábùkún fún sílẹ́tì súre fún nítorí bẹ́ẹ̀ ni wọ́n súre látọ̀ ìrètá sún fún nínú ẹ̀mí yóò bọ̀ lórí gbogbo tí ènìyàn lè rò bó ti jókòó sí èròkèrò yóò kó ní tó bá já sí rere ó lọ àwọn ti wá èmi náà máa ń fẹ́ bẹ́ẹ̀ kò sẹ́ńtọ́ ṣe nínú bí o bá dé ibi tí ọlọ́run jókòó fún ìyọnu tó bá wojú ẹ yóò yọnu sí i olúwa ti lé mi ń dààmú mi ó ti gbélé ìwá ká lè ti pa ilé tún ọ̀nà ti lè ṣe bó bá jókòó sáàrin ibi tí wọ́n kó wọn ní celestial máa kéèké ọlọ́run èmi ń tèmi ọmọ máa ń jábọ́ lára mi ni o olúwa mo ti wá síbi ojú tí mo rí pé ojú mi rí ìgbàlà iná tirẹ̀ pèsè sílẹ̀ níwájú èèyàn gbogbo nítorí ìmọ́lẹ̀ gbọ́dọ̀ mọ́ sí kèfèrí àti ògo fún israel oyún ń jábọ́ lára mi o olúwa gbà mí ojú mi rí èyí iná èyí tó mú wá fún ìdílé ajayi wá mú tèmi náà dúró kí n rí ibà wá rí ibà ọkọ̀ tó níyẹn ló máa fi wá mú èso nígbà tó nípìn àwọn angẹ́rin ọmọ náà tí wọ́n fẹ́ dàpọ̀ mọ́ wọ́n wò ẹ́ wọ́n àwọn wípé eléyìí mú inú dídùn wá nítorí ọmọ náà ẹ fi ìpín fún eléyìí mú wá ẹ fi ìpín fún a kì í ṣe nǹkan ló fún ní celestia ẹlòmíì kọ̀ wá casually náà ni ó fowó lẹ̀ kó dẹ̀ mézu casually kó dẹ̀ bá lọ
alo kashani e ti get ko lero kokon ni ma de bi ja iso ba lara e to ba wa si bi ni pori ofe yi a wo kuro de ki ru opo e ku mo si olorun ani yanu nigba ta mo so pe se woli te wa ni kashi e bi mi pe ni ko lo woli nigba ti won si lo oruko ti awa ti ni na ni won gba o wa je o je kokon mi yo wi pe ni toto jacob wi pe olorun wa ni bi emi ko si wo wo ibi kekere ki da wo ile ile si kan to ti kan ton ta lo wa bi do lo ma to di nla olokiki da wa o beni okiki e tun mari wo dani abe ni wa na ṣùgbọ́n níbi tó jókòó sí kókó níbi àní díẹ̀ bí ọlọ́run bá ń gbé bí ó tóbi jù ẹ̀yin tẹ́ wà ń bí ni mo fẹ́ bẹ̀rẹ̀ bẹ̀ kan bí mo ti rí bí ẹ̀mí ọlọ́run wà ń bí ẹ má fi ẹ̀mí náà ṣeré o ẹ má tẹ ẹ̀mí náà mọ́lẹ̀ o sẹlẹ́sì àní òfin sẹlẹ́sì àní ìlànà sìlẹ́sì à ní ẹ̀kọ́ a sì wà lábẹ́ àṣẹ bẹ́ẹ̀ bá àwọn ọ̀tóbi ẹ jẹ́ ká ṣe ohun tó wà ohun tó wù yín tẹ̀ ń ṣe lẹ máa fi dàgbà ọlọ́run àwùjọ mi wà wọ́n eléyìí ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti fi kọ́ láti tẹ̀lé ó tù kó kírun ohun tí olúwa sọ nígbà tó báyá nísìn àwùjọ ọmọ ìka ń pé jehovah jeko irami yóò sì ṣe bí wọn bá fura balẹ̀ gbọ́ ohun olú ọlọ́run rẹ bí ohun olú abánbáwa sọ ń bí tá a bá kà sí àwọn bí a bá fi ṣeré olú àwọn máàjẹ ká pàdánù olú àwọn máàbínú sí wa tẹ́lẹ̀ mò ń bẹ̀yìn ṣáájú mo ń kí n pé ẹkú oríire mo ti mọ̀ pé ẹ̀mí ọlọ́run wà ń bí àtijọ́ mọ̀ pé ẹ̀mí ọlọ́run wà ń bí torí nínú ohun tó wà ń ṣẹlẹ̀ ìkómọjẹ́ kan náà tó burú jù nísìn ẹ̀mí kan sọmọ lórúkọ ṣá aṣáǹgbà abẹ́rì àti mo bá ṣe conjugate orúkọ conjugation tó bá ti pè ní michael amọ̀ kó máa dé ṣẹ́gun conjugation ló kù báyìí láti jọ́wọ́ tí ẹ̀ lè ronú orúkọ tó lọ́ lè pọ̀ ọmọ ní michael kan ní alábùkù alábùkù ọmọ sílẹ̀mù sọ wọ́n pè michael alábùkù àrùn ògbó àpò ṣùgbọ́n sí àwọn agbọ́mọ wọ́n ṣe plọ́ọ̀tì gráfù orúkọ tó bá ti jẹ́ samson tó jẹ́ michael ẹtì ọ̀pẹ ṣẹ́gun asán orúkọ ẹ̀ àwọn afikan kun ààyè wò dáadáa akọ̀pá lẹ́gbẹ̀ẹ́ àfikọ́ náà ń ṣàánú ìjọ ẹjọ́ lórúkọ náà ẹ̀mí tó ń bá wa rìn náà kò ní fi wá sílẹ̀ o ẹgbẹ́ ká dúró nínú òtítọ́ ẹ̀ ká lè jèrè ẹ̀ ọmọ náà ń dàgbà ó lágbára ó kún fún ọgbọ́n orí ọ̀fẹ́ ọlọ́run wà lára ẹ̀ wọ́n ti sọ fún wa bẹ́ẹ̀ ló máa já fún sí fún ọmọ yìí bó ti ń lọlé mo sọ fún yín nígbà kan gbogbo ọmọ tàbí omi ìbò ṣe ògò kéré tó oṣù mẹ́ta ni kò gbọ́dọ̀ dín ṣùgbọ́n fìtá méjèèje láti ní títí di ọjọ́ kejì nígbà yẹn ni àwọn ẹ̀mí yẹn pín nínú ẹ̀ wọ́n pín pẹ̀lú ẹ̀ bẹ̀tí tán lẹ́yọ kọ̀ọ̀kan ó ti tò sílẹ̀ ẹ̀mí olúwa ẹ̀mí ọgbọ́n ẹ̀mí òye ẹ̀mí ìgbìmọ̀ ẹ̀mí agbára ẹ̀mí ìmọ̀ràn ẹ̀mí ìbẹ̀rù olúwa nígbà tó pé ọmọ náà ti dúró wọ́n ti kọ àmì sí lára wọ́n á máa wá bá a ṣeré ní gbogbo ìgbà pàápàá pé nígbà táwa kékeré
awon maleka n ba wa se meje lo n wa ba oni o mo pe le tomo yen wa ile alalejo awon mo wa won ki dede sunkun loju o afigba ti wo iya e ba ti je pe ngba to tin fun loyo irunun ko alu e to buru owo ri lo dagba dada ori e ngba to fun loyo to n woju e to n wo oko e o lerin o de n ba loju awon emi na won da irin ajo eru lati ma mu sunkun lati oju orun wa alaafia fun awon mu wa bo ba sun o sun ni bo ba ji ọmọ mi ko te ni ko ni ji boro ayawo iya maja ohun so fun pe mu alaafia a n sere nibi ta wa mo pe iwo mo ori ti le sun ju o ti le sun ju ba lo bo se sun bayi ti e o sun je ta lo wa bẹ si kan orisirisi oriki ẹrù kò sí nínú ọmọ celestia níbi tó sùn sí ọkọ ìbàlẹ̀ àlàáfíà wà fún wọn gbàdúrà lónìí gbogbo ẹni tó wá orin báyìí olùwàkójọ kò fi kárí wọn gbogbo ẹni tó ní èyí tó ní kò ní báyìí èyí tó ní kò ní ṣọ́ọ̀bù gbogbo ohun tó ń fẹ́ lórí àwọn tó ní nítorí tó wá bí wáyọ ayọ yìí olúwa pin kárí ẹ kò ní ohunkóhun gbogbo tó ṣàìní gbogbo ìbùkúre tọmọ ìmú wá ìwọ fẹ́ nípínbẹ̀ nísìn èmi fẹ́ nípínbẹ̀ bó ti mú èyí tó ṣàìní a máa fi dí ẹ lọ́wọ́ ayọ kristi a máa bá wa gbé àlàáfíà ọlọ́run wa a máa pẹ̀lú wa a kú oríire lẹ́ẹ̀kan sí ayọ̀ náà kò ní dópin nínú ayé wa ẹ ṣe èyí tá a gbọ́ olú àkókò sí wa lọ́kọ̀ ẹlẹ́sìn. olú ajẹ́ ká mọ̀ ọ́ ẹ à ń ṣe ìfowó ohun tó tóbi ni nítorí bíbélì tí gbogbo à ń kà ohun tí ọlọ́run fún sẹ̀lẹ́gbẹ̀ àṣàyàn ni. Ilé ìdáwó ta tó ń sọmọ lórúkọ ní ìṣẹ̀dá ìsọmọ lórúkọ. Ṣùgbọ́n lọ́dọ̀ ọlọ́run ẹ̀mí ní ìsọmọ lórúkọ. Tábà sì wo ilé ìgbàdàn òkèlè rẹ̀, iye àwọn díẹ̀ ní sọ lórúkọ wọn ò ju mẹ́sàn-án lọ. Ọlọ́run ò sọ Mósè lórúkọ, ọmọ Fáráhùn ló sọ lórúkọ. Ẹni àkọ́kọ́ tí orúkọ jáde látẹ̀kọ́ lọ́rùn ní ọmọ fún. Ní ìjẹ́lẹ́ sí sórí kẹrin ìdógún. Ẹsẹ̀ ìkọkànlá ń bẹ̀. À ń kẹ́lẹ́ ọba náà wí fún pé Jésì ìwọ́ lóyún. Ìwọ́ wà bí ọmọkùnrin kan. Orúkọ rẹ̀ yóò máa jẹ́ Ìfẹ́. Olúwa ti gbọ́ àwọn ọkọ̀ rẹ ìṣàwọn ọkọ̀ rẹ ohun tó wà lọ́kàn ẹni gbé tó ẹkú tó ń so ọlọ́run gbọ́. Ẹ̀rí àjẹjọ ló sọ fún ara nígbà tí ọlọ́run máa fọ̀ ó kọ̀ lẹ́ẹ̀kejì lórí isa ọmọ Abraham ìgbé Jẹ́nẹ́sìsì kẹtàdínlógún ẹsẹ̀ kẹtàdínlógún. Ó wí pé ọmọ rẹ̀ pé
tó dé tó pọ̀pá ó sì fi lélẹ̀ à ń ṣètọ́mọ ló pọ̀ akọ ìta méje méjèèje ó ní jù ṣùgbọ́n túwẹ̀ ó ti wà ọlọ́run kó jọ kó ṣàánú wa ìyẹn mo sọ lẹ́kọ̀ọ́ pé bí a ò bá gbá oníta fún wa ìkọ́ olọ́run má jẹ́ ká ṣèṣe nítorí olóòfẹ́ náà ni ọlọ́run ṣe ti àkókò ọ̀yìn lélẹ̀ ká lè máa rí wọn lò bí ẹni jẹ́ni bá sì jẹni tá a kà yẹ òun sórí ni àwọn ọmọ làbí ọlọ́run dá òun pọ̀ mose ó fà á jáde láti mú mi ẹ̀rí wàhálà gbogbo ìrìn àjò mose láyé ẹ̀ omi ló kó wa òun àti omi a máa pàdé òun ló mú ọba ìjókòó pupa mose ló mú omi jáde ní àpáta mose ọ̀rọ̀ bí omi òun ló sọ omi gẹ̀gẹ̀ mose omi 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 ìyẹn túmọ̀ sí pé orúkọ a máa lo orin samuel kìí orí karùndínlọ́gbọ̀n ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n 25 ọkùnrin tó wà tó ní ìṣesí nípa orúkọ nígbà tí dáfídì bá kọ ajá rẹ̀ pàdé òfin pé kí ni olúwa mi gbọ́dọ̀ má ka kòrí pédíálì sí àní nábàlì bí orúkọ rẹ ti jẹ bẹẹ ni òun ò rí nábàlì ni orúkọ rẹ àìmọye sì wà pẹlú ẹrí pàtúnṣọ ìfẹlẹ pẹlẹ nítorí mo ti gbọ àrùn rẹ kò tó ń sọ lọ́wọ́ gbogbo tí ọlọ́run fi orúkọ àwọn ọmọ ṣe ó ní ìtumọ̀ bàbá bẹ̀rẹ̀ sí yọ orúkọ wọn kúrò tá a fẹ́ tó wá sí èyí tó wá là ń ṣe àwùjẹ ní ọlọ́run wọn ọlọ́run gba ọmọ kan lórúkọ kan àwa wípé ìyẹn ohùn wá eléyìí làwa fẹ́ báyìí la fẹ́ kó lọ bà ohun tá a ń ṣe tí ọlọ́run ò ṣe gbogbo ẹ̀ ló yọ ọ́lẹ̀ ẹni jésù má ti orí kìíní ẹsẹ̀ kọkànlélógún ẹ ó sì fi orúkọ rẹ̀ ní jésù nítorí òun ni ó ń bá àwọn ènìyàn rẹ̀ là ó ti má ti kìíní ẹsẹ̀ kọkànlélógún yóò fi ọmọ pín kọ jésù ni wọ́n kó orúkọ rẹ̀ nítorí òun ló ń bá àwọn ènìyàn rẹ̀ là gbogbo orúkọ náà ń jẹ́ nínú bíbélì ó mú ìtumọ̀ wọn jáde john nígbà tá a sọ lórúkọ luke oríkì nìkan náà ẹsẹ̀ kẹtàlá sísàlẹ̀ ìyàwó alóyún amímọ ọkùnrin wàá pè ní yohanu nítorí ọlọ́run ọ̀sà tí ìtumọ̀ tí gbogbo orúkọ èyí tá a wá gbà lónìí fún àwọn ọmọ wa olùwàjẹ́kọ̀jẹ́ yìí olùwàjẹ́kọ̀jẹ́ pẹ́ olùkọ́ ìyọnu olóòdì fi ránṣẹ́ sí wọn gbogbo wa la pínjọ láti jọ ṣe àjọyọ̀ yìí àtọ́ oríṣiríṣi sílẹ̀ méjèèjì fìtílà ẹ̀mí tí ọmọ náà yóò bá dọ́gba ní ìbẹ̀rẹ̀ títí táwọn fi gbé wá síwájú ọ̀dọ́ àṣà oríṣiríṣi ló kúlẹ̀ sílẹ̀ léwu ọmọ tí wọ́n fi orúkọ léwu ìyá ìyá tàbí ìyá bàbá lè sọ pé máa fẹ́ bọ́ ṣáàṣì sọ́dẹ̀ abẹ́rẹ́ lẹ́yìn náà fi ọlọ́run fún ọmọ náà nígbà tí ó di ọjọ́ kọkànlélógójì ogójì ọjọ́ kọkànlélógójì a ó mọ ọmọ náà wá fífo lọ tẹ́wọ̀ bó ti yàtọ̀ ọmọ tẹ́wọ̀ fífo ló wá tó gbé wá òfin ìjàdí kọ ìmọ̀sí pé mo kórìíra ìjáde nínú òdòdó ètò ní sèlẹ́síà ẹni tó fi rán ọ̀dọ̀ ọpẹ́ ìtànjẹ́ ló kù dá mbàràwá ni èmi fẹ́ lọ mọ́rí ni kí n ṣe báyìí ìwọ fẹ́ lọ tiẹ̀ kó ṣe báyìí àwa fẹ́ lọ tiwa ká ṣe báyìí àwa ìdìmọ̀ ọkọ lè yí báyìí la fẹ́ ṣe tiwa ọlọ́run ò gbé sílẹ̀ kalẹ̀.
ọmọ ìdí ọpọ ọdún mi kì í ṣọgbọ́n ìṣọ̀fà ìbáṣọ ọgbọ́n ìṣọ̀fà ọpọ lẹ́yìn ọtí tó kíkọ ọgbọ́n ìṣọ̀fà lọ sí ẹ̀ yóò ti yí mo yóò sì máa tẹ pọ̀ sí ṣùgbọ́n nítorí náà ìbàdàn àtìlọ́pọ̀ sí ọlọ́run ń gbà padà kó lè máa jẹ́ òtítọ́ ìlànà ẹ̀kọ́ yí padà ètò ẹ̀dọ́ àti gbọ́mọ ìpá méje bá wọlé ẹ̀mí méje ìlẹ́sọ̀ pé bí ọjọ́ méje tó ṣáájú ìpá méje ìdẹ́yàwó àkọ́kọ́ àìsàn onímọ̀kànlá látẹsẹ̀ ìkíní kejì ẹ̀mí méjèèjì tó pọ̀ bá ọmọ náà rẹ̀ títí tá ó fi gbé e wá síwájú ọgbọ́n ní ilé bàbá ìṣègùn wọn ẹ̀jẹ̀ àpárá tí bí méjì tó onílùú ìgbà ló wà àti àkókò olúkúkú iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀rọ̀ ìgbà pípí ni ìgbà pípú ṣé bíìsì la bí nígbà tó bá di ìgbà tá a wá sáré ọlọ́run àwọn àti abẹ́ẹ̀dẹ́ ti kúrò méjèèjì ló máa ṣe àkọsílẹ̀ káríkà ìfọ̀kọ́ ló jáde láti inú kùkẹ́ jésù. Ẹ̀mí àkọ́kọ́ kí ọmọ náà lè máa jẹ́ orí ẹ̀mí ọba yóò gbàlẹ̀ orí náà ń gbé lọ́dúnrún ọmọ sẹlẹsíà kó lè máa jẹ́ orí ẹ̀mí àkọ́kọ́ tá fi fún ẹ̀mí ọdúnrún ká ẹ̀mí ọgbọ́n ọdúnrún ẹ̀mí òye ọdúnrún ẹ̀mí ìgbìmọ̀ ẹ̀mí agbára ọdúnrún ẹ̀mí ìmọ̀ràn àti ìbẹ̀rù olúwa méjì àwa bẹ̀rẹ̀ sí tọ̀ ní ọjọ́ méje pẹ̀lú ọkọ náà láti máa dá padà sínú ẹ̀ kó lè fi ẹ̀rù ẹ̀ wá ní gbàgbọ́ ọlọ́ dàgbà ẹ bá fi èsì àwọn ọ̀sẹ̀lẹ̀ dada nígbà tó ń dàgbà ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wọn yóò fẹ́ bí ìyá àti bàbá tó bí wọn ẹ̀wọ́n kan wò ní irú ọ̀rọ̀ ọmọ yìí sọ jáde yẹn pátá wọn kì í sọ̀rọ̀ pẹ́ ìwọ ló fẹ́ ilẹ̀ ní ọmọ náà kú ní pé tó wù ẹ́ láti fi ìwọ ọpọlọ tiẹ tí ìrìn àjò ọmọ náà ṣe ẹ̀mí méje ti wà lára ẹ̀ níjọ́ tó gbé wọlé ẹgbẹ́ ẹsẹ̀ ẹ̀kọ́ tó kà fún wa ẹ̀kọ́ méjì ẹ̀kọ́ ijọ́ méjì nígbà tí ọjọ́ mẹ́jọ pé láti ṣe ìkọlà wọ́n pè ní jésù ìyẹn báyìí ìyẹn là ń ṣe lónìí nígbà tí ọjọ́ ìwẹ̀ ló máa pé láti wá ṣe fún bíṣẹ́ òfin wọ́n á gbé wá láti ti fọ́dúnwá ọjọ́ kọkànlélógún ẹ̀rí méjèèjì nísìnyí gbọ́dọ̀ bá máa wọlé bí ó bá di sunday kí í wọlé ẹ̀ láṣà wa ọjọ́ kọkànlélógún ló gbọ́ wọlé láti wá ti fọ́dúnwá kẹ bá bá sọ pé ìròyìn pọ̀ níjọ́ tí jésù èèyàn méjì gbèrè lọ́rẹ̀ sí bíọ́dún sísun èkó ẹnìkan bẹ adáwò ní ọmọbìnrin fáwọn kò sí ẹ̀ka fàlẹ́ wòlíì wà lé láti sọ ìrìn àjò ọmọ náà fún ìyá ẹ̀rínwó ọ̀sọ́ fún joseph wọ́n sọ fún ìyá ẹ̀ nígbà tí ìyá ti ẹwọ́sẹ̀ lẹ́kọ́ ṣe ìwé fún ìyá ọkọ wọn pé bàbá fẹ́sẹ̀ sọ̀rọ̀ lóko kó lọ tó kù sí ìbọ̀ níbi tó jókòó sí ẹ àwọn gbọdọ gbé sí àṣàṣì fún ọ ìṣe tí àtàlẹ olùlé ń bí ló gbọ́ fi dún àyà sí àyẹ sọ́tọ̀ kò gbọ́ dàpọ̀ wọ́n ti nímọ̀ nítorí ó tó àlára ẹ̀ kò pé wọ́n ti nímọ̀ yóò yà sọ́tọ̀ ṣùgbọ́n ní ọjọ́ ìwẹ̀ lọ́wọ́ ẹ̀ nígbà tí ìrìn àjò àìkọ́ parí yóò wá gbé ọmọ wá láti gbọ́ kí ìrìn àjò ọmọ náà òun wá ṣe àsìmọ́ àtọ́wọ́pẹ́ ọmọ náà bàbá ìgbẹ́ kakọ́ ọmọ yẹn ló lè lo bàbá pàyẹ.
ti wọ pé wọ́n fẹ́ lọ wá ọsẹ̀ ìdájọ́ ọmọ náà ẹ̀yìn ọlọ́run ó tò sílẹ̀ fún wa bẹ́ẹ̀ni wọ́n wá lórúkọ òkun tó wà lé bàbá àti ìyàwó asán ṣùgbọ́n wọ́n ní káwọn ló ṣe máa rìn ayé nítorí ìgbà tó bá dé tí ọjọ́ náà pé ká tó sílẹ̀ bá a ti ṣí padà yìí là ń ṣètò ẹ wọ ọlọ́run wa nígbà tí owó ní ọjọ́ pé wọ́n á pa òwe òkúlé ẹ̀kọ́ ìṣẹ̀lẹ̀ tí ẹ gbọ́dọ̀ tàbí sàbùdọ́ ọjọ́ tí owó ní ọjọ́ pé kì í ṣe pé ẹ̀ka ṣe ní sátidé tó tẹ̀lé nígbà táwa kéré tá a dàgbà ìjọ tó pé kọ ọlẹ̀ pọ̀ wá ṣe ṣùgbọ́n níṣìírí ilé bá kì í sí sátidé wọ́n ti fà wọ́n ẹ̀ pé ẹ ò sí pẹ̀ ní owó ní ọjọ́ mẹ́kọ ìwọ ó ṣíwé ìrántí àwọn ọmọ tá à ń sọ lórúkọ ẹ̀ ká lè ti òtítọ́ ìrìn àjò ajé wọn hàn bí ìyá bá wọn dé ìlú òyìnbó àjọṣe àti ẹ̀dúgbẹ́ wọn sí ni wọ́n wà lọ́dọ̀ tí ìṣúgbẹ́ ìjọpọ̀ náà bá sọ pé mi ò sí ìwájọṣe mo bí àwa sọ́dẹ̀ àti pọ̀pọ̀ fún yọ olówó ni wọ́n káwọn èèyàn lè jẹ́ pọ̀pọ̀ fún wa èèyàn ló jẹ́ pọ̀pọ̀ fún ìrìn àjò àwọn ọmọdé nígbà tó o pè tó ọmọdé lọ́nà tí ó tọ̀ nítọ́ yẹn la fi ọ̀rọ̀ ẹ̀ kó lè dàgbà kó má kúrò òtítọ́ ni ọlọ́run ọlọ́run tí ọ̀ṣọ́ gbàdúrà fún wa kò ní èdè kan ní ṣùgbọ́n tí ìgbà sọ̀rọ̀ ara wa bá a ti fẹ́ ẹ̀ ń ṣẹlẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ omi ló fi bẹ̀rẹ̀ nígbà tó bá tún dàgbà tó lò kó tó lọ tán tí àkókò tó láti padà kí lẹ má dàgbàra fún omi kì í ṣọpẹ́ ìkú làwọn ẹni ọwọ́ ìkú ni wọn ìyè ní tọ́mọ́sílẹ̀ nígbà tẹ fún lómi omi ló wà kọ́kọ́ tí ó bá ìyè lọ́wọ́ lọ ẹ̀fẹ́ fún ẹ̀fọ́ omi lè lóru nítorí tó fi bẹ̀rẹ̀ lọ́jọ́ lọ́run náà ló fi parí ìrìn àjò rẹ̀ ìwọ tó wọlé sísẹ̀lẹ̀ kí ló fi bẹ̀rẹ̀ tí omi náà ni àwọn tó fi síbẹ̀ kí la fi bẹ̀rẹ̀ tí omi náà ni ẹ̀ẹ́dẹ́gbẹ́ ẹ má yí ipò ẹ má fọwọ́ sí ohun tí ọlọ́run wá ṣe ọdún ó kéèyàn sí lórí ìbò ọjọ́ ìwẹ̀ tó pẹ́ wọ́n ti gbé wá ẹni tó náà ti fún ipa ọmọ wa èso nìyà níwọ̀n ìgbà tí wọ́n bá wà lórí ilẹ̀ wọ́n máa di alákòókò fún láyé tó bá fi àmísì wọn á gbé báyìí balẹ̀ jẹ̀kó bá jẹ̀kó kíra lọ tó sì ṣe bí ọba fún ọmọ lọ́rọ̀ ògbà yóò gbé ọba wà á yẹ wí wà á máa jẹ́ orí kò ní jẹ́ ìlú wà á máa léde kò ní jẹ́ kẹyìn wọ́n súre fún ọ láti wá gbogbo àwọn olùkọ́ ẹgbẹ́ pọ̀ wá lóṣòro àdéjọ́tí àti fi ìkókó fún láti yẹ lọ wá inú àwọn ọmọ táwọn bí lè inú àwọn ọmọ tí ọlọ́run fún wa lè yí àwọn tó kù láti fi orúkọ fún nítorí tó lọ́wọ́ wá ṣiṣẹ́ pọ̀ láyé bí àwa bá sọ orúkọ fún ara wa gbogbo ọmọ tí jábọ̀ bí pátápátá gbogbo ọmọ tó forúkọ lẹ́nu ìyá wọn mo ti bí rúbẹ̀ nítorí èyí ọlọ́run ti gbóhùn mi mo ti bí lẹ́sì ọlọ́run mú ẹ̀tàn mi kúrò mo ti bí sílíọ̀nì ọlọ́run sí báyìí mo ti bí ọmọkùnrin bẹ́ẹ̀ júdà èmi ò máa yin ìwà ẹ̀rí nígbà tí ra kẹ́kẹ́ ọwọ́ tí ó sì ọmọ ọmọ ẹ̀kọ́ ìgbà lẹ́yìn ọmọ ọdọ mi ẹlọ́run tó rántí èmi náà nìyẹn ọkùnrin rántí ẹ̀rí ọbẹ̀ èyí lọ́bẹ̀ sí dá orúkọ ìgbẹ́ bàbà gbígbé tí ọlọ́run lọ́wọ́
ọ̀fàjì ọ̀nà fún ọ̀fàjì bá tẹ̀lé tẹ́kọ̀ tó sí kí ni wọ́n fọ̀bàjẹ́ tó kù ní gbogbo ọmọ náà bí ó lè lo gbogbo ó lọ ẹnu ọlọ́run ti pẹ́ gbogbo ní òkú ní pẹ́ẹ́lí tí a pẹ́ fún ọ. Yẹ̀sí àwọn ọmọ ní ilé olúwa ọmọ inú ní èrè rẹ̀ àdúrà ọfọ àwọn alágbára bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ìkókó tábù náà ẹni tí a kó rẹ̀ kú fún wọn ọdún kì yóò tì í ẹ gbọdọ báyìí inú ọmọ wọn ló ṣẹkù ọ̀tá ní ẹnu ìkọdẹ ojú ìyàwó lè ṣe tí bàbá ò lè ṣe ìjọsí ọlọ́run fi fún lọ́wọ́ ìrìn àjò tí ọmọ náà lórí ọlọ́run tó fọwọ́ fún ó ti là á kalẹ̀ pé kó lè ṣẹ́kù ọ̀tá àwọn òbí ẹ̀ lẹ́nu ìwòyí yàtọ̀ ọ̀wé kò kàwé ó ṣàtúnyọ̀ tó lọ́wọ́ pẹ̀lú ẹ̀ lọ́wọ́ àwọn òbí wọn kà kí ayé bá ṣiṣẹ́ ó fọ bàtà fún ọ ó pọṣọ fún ọ ó ṣàkóso ọràn mọ̀nà sílẹ̀ lọ́jọ́ kan ọmọ jáde iléèwé ó wá rí iṣẹ́ ó di ọ̀gá ta ọmọ wa pè yẹ ní ìyá ó ti ṣiṣẹ́ títí ó ti mú mi ilé ẹ̀kọ́ tó wà lọ wà á wá jókòó kó di iṣẹ́ tó ń ṣe lẹ́yìn wà á dáwọ́ ẹ̀dúró màá máa fọ ilé gbogbo tó fẹ́ mo ti fọ ilé kan sílẹ̀ fún ẹ ilé alárànbarà mi wà á jókòó wà á máa jẹun ènìyàn máa sin ìwọ náà ó wá sí lọ́jọ́ kan ọmọ olówó tí ayẹ ń wọṣọ fún tó ń bí ayẹ ń gbà fún tó ń tẹ̀lé ayẹ mọ́lẹ̀ ó wá wọṣọ ìyá ẹ wá ní ká báwo lè ní tí o ti rí iṣẹ́ ẹ mọ̀ bí ayẹ láàánú ó ní sẹ́yìn fẹ́ fún mi iṣẹ́ ẹ̀yẹ́ ti kọ́ ṣe ni wá ní òkú ti ṣe ìyá bàbá mi ẹ mọ̀ iṣẹ́ àwọn sí owó ọṣẹ́ ìyá ẹ wá òótọ́ mi pé mi ò rí ìkọ̀ sí ṣùgbọ́n ọlọ́run ti dá mi dáná ó fún mi ní ọmọ torí ìkọ̀sí mo bá fẹ́ kí n fún ẹ ní iṣẹ́ ọ̀pọ̀ ẹ̀jẹ̀ torí ọmọ mi níṣẹ́ owó orí ìyá ẹ̀ báyìí ó kò sí ìyá ẹ̀ wá kò ìyá ẹ̀ ó sì yẹ kí ẹ kọ́ ọmọ yín yìí o ẹ nípa tí wọ́n sọ pé kọ́ ọmọdé lọ́nà tó tọ̀ ọ̀nà márùn-ún bàtà bá pè lọ́fà láyé àti lọ́ ọfà ẹ̀ka ibi láti yíyọ jáde ohun márùn-ún là ń ṣe sí ọfà kó tó lè di ọfà kó tó lè lè ṣe lé lẹ́sìn iṣẹ́ nítorí ọfà bí ohun èlò ogun tá a fi páyì tàbí páyì ọkọ ni gbọwọ dẹ ẹni pé tí wọ́n bá mọ ọfà yé ènìyàn láwò láwò every arrow the first thing you do owó àfọkọ́ tó fẹ́ ṣe is you want to remove the bag and shave it o fẹ́ gbé ẹnu rẹ o fẹ́ yọ gbogbo èwe ikú lára iye ọba yẹn wà á yọ èwe ikú wà á bẹ̀rẹ̀ sí gbé ẹnu rẹ ìyẹn ni pé ọkọ yẹn ò sọ pé báyìí bá ṣe rí àfi rí báyìí ẹ̀kọ́ báwo bí mo wá wọn sọ fún ọ pé wọ́n ti gbé ìwọ̀n tó wá láti gbà ọ́ ẹ̀jẹ̀ máa jẹ kọ́ ló wẹ̀ kó wá sọ kó wá lé ọmọ yẹn náà wá kọ́ ǹjẹ́ kọ́ ló sọ kó wá lé làkàlàkà kó wá lọ tó gbà padà àgbàdo ayé tẹ màá tó kọ́ tó wọ ọmọra tó fún padà bá lọ́kọ́ yẹn bá tẹ padà tó ń sá lọ. Àgbàlagbà yẹn wá tẹ̀lé dé kókókó ṣẹ́yìn ẹ̀rọ ọ̀rẹ́ ìyá ẹ̀kún ẹ̀ṣọ́ bẹ́ẹ̀ ni sá mo máa ń lọ bẹ́ẹ̀ kọ́ ọ́ tó lè pa.
o wa ku lo se koko yo fo se ko e lo mi ko ti gbe ko to to o ku ti o ti ko ko ni so ko ba ti ara ba ni o ko e pe ni mo ba yin so te ti o ti be ni English wa ni o se ko to
dáwọ́ lára ẹ̀ ẹlẹ́bà fún fún ìyá lọ fi ayọ̀ wá sórí tábìlì kìí ṣe ìròyìn tó bá fi ìròyìn wá síbẹ̀ ó rí ìdọ́kàn bá ṣùgbọ́n bá tó fi ayọ̀ wọ́ bẹ̀ ojú akọ́kọ́ pé nǹkan tó ṣe yìí ilẹ̀ tó kù sí tó gbomi rin ló mú èsì jáde mo rí mú nínú àjàwọ́ wọ̀nyí láti fi pa ìwòyò mi rẹ mú àjọ mi padà wá fún un mo rí ní tiẹ̀ náà bí ọkọ̀ bá yọ nínú ayẹ mo bá níbi ibi báyìí lọ lọ́run ti máa ń ṣiṣẹ́ tó lágbára jù sẹlẹsẹ àá òun ohun tá a ní ṣùgbọ́n lọ́run tó ní wá ó ti dùn sílẹ̀ fún wa lórúkọ jésù ní ìrìn àjò wa ní ìjọba ojú kò ní tì wá òkè àwọn ẹbí lọ́tún lóṣù ìkan lamẹ́ríkà ìkan ní lọ́dún abẹ́rẹ́ ìjọ ìbáyìí àti ọdẹ ẹ ṣàánú wa o ẹni àti kí ni ká sọ báyìí ọmọkùnrin lamẹ́ríkà ọmọkùnrin lọ́dún ẹjọ́ kọ̀ náà mo tó gàfẹ́ wọ́n sọ sórí mi nígbà àná àwọn ìgbẹ́ ẹ̀kọ́ láti lọ sí crusade wọ́n ní wọ́n ti mímọ́ ohun àdìyẹ́kù àtúndé crusade wọ́n tún pariwo ọ̀gá ẹ ti mímọ́ ohun ó ní méjì yékẹ́ bí crusade yẹn ẹ̀jọ́ àwọn bámúlì tó mímọ́ yẹn wọ́n kọ́ ọ̀rọ̀ ní ṣọ̀kan lọ crusade yẹn lọ́dọọdún torí ọlọ́run fi ṣe nǹkan fún ọ tí ìyé mi fún ara mi lọ́tún ló sì afi ayọ̀ bẹ̀rẹ̀ àtúnfi ayọ̀ báyẹ̀ ọ̀dọ̀ wà tábídábí ọlọ́run ṣe mẹ́sàn-án tó ṣe lérí tó mú lẹ̀. ọlọ́run ayọ̀ ni ayọ̀ náà tó fún wa fún wa lónìí tó ní wa rí kò ní bí bàbújẹ́ ibi kò ní wọ ẹnu ayọ̀ wa ìbànújẹ́ kò ní bá ayọ̀ wa níbi gbogbo tí ìbànújẹ́ àti ibi wà nínú ayé wa nítorí ayọ̀ yìí ọlọ́run ọba lọ́yìn mo ní ọ̀fẹ́ kristi a máa bí sí fún wa èyí orúkọ ẹ̀ á wà lára wa èyí tá a mọ́ náà olú àgbo kọ sí wa lọ́kọ̀ orúkọ jésù olúwa. I saw there is a need for us to understand the concept of God as touching the core of a CCC. Ẹwẹ́ ẹ̀kọ́ tẹ́ máa ń kà yín. Ẹ̀kọ́ ìjọ méjì rẹ̀ ń kà lọ́jọ́ kan. But there is no remembrance how ọtí ọjọ́ tó ń bọ̀. Nígbà tí ọjọ́ mẹ́jọ sì kú láti ọmọ náà ni à. Ọ̀pẹ̀lúpẹ̀ ní Jésù dàbí sọ tẹ́lẹ̀ látọ̀dọ̀ áńgẹ́lì náà wá ká tó lóyún ẹ̀yìn ló. Nọ́mbà wá ẹyẹ ọkùnrin àtòbìnrin tó gbọ́mọ sí má yẹ kọ́tàn ẹ̀. Dandan ni kí ọlọ́run sọ orúkọ ọmọ ẹ fún ẹ kó fún ẹ lórúkọ ọmọ ẹ kan tó wà nínú. Kí wọ́n tó gbó tó bì tí mo ní bá gbé orúkọ tó fún yẹn ni wọ́n fi kàn fún àwọn ètò yẹn. Ẹ sọ pé Dèmí, màá fi tó sì ṣe ìdáhùn fún yín. Ìyá ẹ̀rọ tó sì, ìkóhùn ẹ̀yà lọ́gbà tó tọ̀ sí. Kò ní wálé ní ìjọ́gé, ó sọ pé mi ní sáàkì ìfẹ́nu iṣẹ́, ṣùgbọ́n tó kù lọ. Wọ́n tẹ̀ iṣẹ́ fún ẹ̀kú, lọ́wọ́ ṣe iṣẹ́ ọjọ́ méje kan, torí a fẹ́ fi àwọn àṣírí kan wà. Ìṣòro mi ta wá last month. Tó sì tó ṣàlàyé ẹ̀ ni wọ́n sọ fún ó ń bèrè kí orúkọ ọmọ ìyá yìí ti fẹ́ bímọ. Mo kọ́ ọmọ pé ní ayé ẹ máa ń gbà kọ́ fún ẹ lọ́mọ látòkè fún ọ̀gá orúkọ ọ̀. Ọ̀tẹ́ báyìí tèsí kó wà níwájú ọlọ́pẹ́ fún mi ní orúkọ ọmọ tó ń bọ̀ yìí. Ó lè jókòó kò sáàwọ̀ ó ti gbàdúrà ọtí ìdáná ọwọ́ á sì ṣe òwe. Wọ́n á sọ fún pé
kágo ẹ ìgbàdúrà yẹn kó tọ olùkọjọ àdúrà yẹn ti pé lórí kágo wọn ní fi gba àdúrà yẹn tó gbà fún ìṣòro yẹn kó tọ ó lè tọ ẹnìkan bọ sí ìpínpẹ ó pa tẹni yẹn ló gbé kágo tó fi ń ṣẹ̀sìn ọdúnrà yẹn kágo tó fi ń ṣẹ̀sìn lójú ọlọ́sọ tó sì ń kágo ẹ ti kú ó ta yìí ó lè kú ó tún tọ padà. Wọ́n wá sọ fún un, ó wá rí ọmọ ẹ̀ àkọ́bí àti kejì pẹ̀lú ẹ̀. Wọ́n wá sọ fún àkọ́bí ẹ̀kí, lọ́bì yìí ń kọ́ ẹ̀kí kí lórúkọ ẹ̀ ń jẹ́. Ìyẹn bá ló sẹ́nu ọ̀nà yàrá. What's your name? Ìkejì ẹ̀ ọ̀dọ́ àlẹ́ rẹ̀ sọ pé, Ali ni sábìbì ẹ̀, she say get. Ó ní ẹlẹ́jọ́ lójú kan, nígbà tí ẹ̀ ní, ó ní she say Ali ni sábìbì ẹ̀. Tó sì sáré tí ó bí kọ́ lẹ̀ sí ní fóònù mo ní alákọ̀ọ́lẹ̀ náà lè sẹ́yìn fẹ́ẹ́ fi ṣó bàbá sọ pé kí n kọ́ tó ọ̀gá lọ́gbà tí wọ́n dá wọ́n sọ pé wọ́n mi ló kọ́ wọn sọ pé á rí bẹ́ẹ̀ lórí kọ́ lẹ̀. Ó láti máa ṣètò òun nípa wọ́n sàmọ́ kọ́lá kó tó nípa ọ̀rọ̀ léwu wọ́n á gbéṣẹ́ ni. Wọ́n bá ti gbà pé ọ̀dọ́ ẹ̀ ọ̀dọ́ wọn láti máa ṣe wọ́n ní pítọ́sì ti ló kùtù tó ní ìbàdàn ìbẹ̀làwà láyé ẹ̀ nígbà ṣọ́ọ̀sì tó ti wọ́n tí ní wọ́ọ̀lù ìdẹ́gbẹ̀rẹ̀ ilẹ̀ wọn gan eruku wọ́n ní ṣọ́ọ̀sì yẹn ní ìkómọ wà nígbà wọ́n sọ pé ṣọ́ọ̀sì wọn gbà ìṣọ́ọ̀sì kanú lórí kanú nígbà tá a dé bẹ̀ àwọn òní ìgbẹ́ta ló bá lọ láti wò. Olùsọ ní sóko ní ìyí sóko ní ìyí afẹ́lú àbíyí àlùtí ọ̀rọ̀ bàbá wọ́n wà ní sóko ní ìyókò ní fún ibi ìlọrin káwá òǹta bá ń bí ìlọ́nà wọn àlùtí wọn. Rẹ́pẹ́ yìí pé ẹ̀yà méjọ wá ajẹ́bí tá a ti wà bẹ́ẹ̀ tá a ti mọ́lẹ̀ ibi òǹlóní káwá bí ẹ̀ka lùtọ́ àbí nígbà tí wọ́n ní wa ló ń gbọ́ wọn jáde abigẹ́ kìnnìkan nígbà tó ń lọ́rọ̀ jáde tọ́sọ̀tọ́sì ó ní bàbá kò tọ́ ló kọ́ ọ́ ó ní ọlọ́run kì í parọ́ fún ìwọ̀n kó mo kọ́ ọ́ bí a ti sọ ọ́ tẹ́lẹ̀ nínú gbogbo báyìí èèyàn tá a fi tí ọlọ́run forúkọ ránṣẹ́ sí wọn ò ju mẹ́sàn-án mẹ́sàn-án bẹ́ẹ̀ israel wọ́n sọ fún yẹ ìwọ sì bímọ orúkọ àwọn àjẹ israel ní òdìbà genesis 15 verse 13 genesis 17 ọlọ́run sọ pé sáà yóò bímọ wà á pè ní sáà genesis 17 isaiah bí ọmọ kan wọ́n sọ pé sọ orúkọ ẹ̀ ní mahashalal hashbash isaiah 8 ẹ̀bá mi kà isaiah 8 that's verse 1 ẹ̀tí ìbí bẹ́ẹ̀. pẹ̀lú tó ń wáwí fún mi pé ìwọ́n fún ìwé ìwọ́n fún ìwé ńlá kọ́ kí o sì bí kálápẹ̀ èèyàn kọ̀wé bí ti mahashalal hashbash ká èmi ẹ̀yọ̀ èmi sì mú ẹ̀kọ́ tọ́lọ̀ mẹ́sàn fún wòlíì wòlíì olórúkọ ńlá tó bá ń kíná yé wá ń sìn lẹ́sẹ̀ pé ìṣekúṣe nìyẹn ọlọ́run ò lè sọ ńlá yé gbọ́dọ̀ ó ní. Èmi sì mú àwọn ẹlẹ́rìí òtítọ́ sọ́dọ̀ mi láti ṣe ẹlẹ́rìí fúríà àlùfáà àti sẹ́káráyà ọmọ jẹ́ bẹ́ẹ̀ lẹ́kìtì wọ́n sì wọlé tọ̀ wòlé obìnrin nìyí náà wọlé tọ̀ wòlé obìnrin náà wọ́n sì bí ọkùnrin ó lóyún ó bí ọkùnrin jẹ́sẹ̀ àbọ̀bà jalè ó mú ọ̀rọ̀ ẹlẹ́rìí méjì wá pé ọlọ́run sọ pé kí n wọlé tọ̀ wòlé obìnrin yẹn ìwọ́dé ẹlẹ́rìí bá mi kọ́lẹ̀ ìwọ́dé ẹlẹ́rìí mi fọ́ náà ó wọlé tọ̀ ó lóyún ó sì ká olúwa wípé sọ orúkọ rẹ ní mahashalal hashbash.
ìkọ́kọ̀ sí ọlọ́run fi sọ pé èmi ní màá máa sọ orúkọ àwọn ọmọ yìí ń sẹ̀ kìí ṣe by mistake ẹ̀yìn ìkọ́kọ́ ní christian ṣùgbọ́n máa sọ pé sẹ̀lẹ̀ ẹ̀ kìí ṣe christian ẹni tó máa jẹ́ sẹ̀lẹ̀ á ti christian di sẹ̀lẹ̀ ni sẹ̀lẹ̀ ni university tertiary institution of christianity. Secondary school ni christian in the spiritual sele is over e le compare ọmọ secondary school lọ university wọn yàtọ síra wọn but you can't get to the university without becoming a secondary school student if I make sense. Yes. Christian mama ma sọrọ ilé náà wò kàtó sọmọ lórúkọ christian ẹ gbọdọ mẹ fún ọ lórúkọ kọkọ wọn lè ti gbàdúrà lọ́kọ̀ọ́ mi gba grace kí ọlọ́run fún àwọn ọkọ ní orúkọ ọmọ rẹ ṣùgbọ́n sẹ̀lẹ̀ ìwọ gbọ́dọ̀ tó ní kó o béèrè lórúkọ ọmọ ìwà jẹ tí wọ́n sọ fún ẹgbà ìtẹ́lẹ̀tẹ́lẹ̀ olúwàbìnrin lóyún wọ́n tó àmì ẹ̀kí lórúkọ yìí mo ti kọ́ àwọn obìnrin àtọ́kù ó lè lóyún sí i kankan kó yín láì pásọ̀kí. Bàbá fún ìsọ̀fọ̀ lórúkọ kí ló sọ̀fọ̀ ẹ̀tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ní ẹ bá fún ọmọ ẹ lórúkọ tó yàtọ̀ tí olùkọ́ tó fún ẹ máa ní pa orúkọ tó fún ẹ fi orúkọ rẹ sí. Tó ní orúkọ ẹnìkan lọ́sọ̀ ìwọ láfún ìyẹn ló ṣe gbọ́dọ̀ wà ní 41 days nígbà tí wọ́n ní láti ṣe ìyàsímọ́ a gbọ́dọ̀ ṣọ́nà fọmọ yìí. Kọ́ wá sọ àṣírí ìrìn àjò ọmọ yẹn fún ìyá ẹ̀ tí a fi ń dọ́tọ́ bímọ bàbá nìkan náà gbọ́ pé gbọ́rọ̀ ẹ ti dàbí ìyá ò lè wọnú ṣọ́ọ̀ṣì òfin sẹ̀rẹ̀ ìyá ò tẹ̀ wọnú tó kù sí ní ṣí àtúndẹ̀ ti ṣọ́ọ̀ṣì ṣí àṣọ́ọ̀ṣì ṣí àtẹ̀wọ̀n tó wọnú ṣọ́ọ̀ṣì obìnrin ọ̀pọ̀ náà tó kù sí ní ìrẹ̀lẹ̀ ajoko bẹ kí èèyàn bẹ bàbá bímọ sí ayẹyẹ ọmọ nù ẹ gbọdọ dàpọ mọ sí chọọchì ẹ jọ ṣé mo ń kọ ẹ. Àlẹ́lúyà o àwọn ọmọ ọ́síà bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ ni wọ́n fi àsọtẹ́lẹ̀ ni ọlọ́run fi sọ orúkọ wọn sọ orúkọ ẹ̀ ní jésù sọ ní luami sọ ní wama sọ ní kinní kan mẹ́rin jẹ̀dídá ẹ̀yìn jáde wá lè ta sọ jẹ̀dá bí ti bí ọmọ tán wọ́n ti wá sọ orúkọ àsọtẹ́lẹ̀ kò ń sọ tó ti wà ṣáájú fún bàtà sọ jẹ̀dídá yà káfí sọ ní sọdọ́rọ̀ tòró kó wọ̀ tó wọ̀ jẹ̀dídá yà kópa wàhálà arúgbó ẹgbẹ káà tó bá ṣe rí káàbí àti sọlọmọ tó jẹ ìyíwó alágbàdá lọ́ndẹ gbàgbẹ ẹtì rí jésù ìwọ sì sọ orúkọ rẹ ní jésù nítorí ó ní ó gba àwọn ìwé rẹ last one john aya ẹ yóò lò yóò sì di ọmọkùnrin kan ìwọ sì lò orúkọ ẹ ní ìjọba. Orúkọ wọn ó ní ìtumọ̀ sí ìgbésí ayé wọn ìrìn àjò wọn. Let me tell you the mystery of the common sense. Èmi yóò fi ṣe àwa yóò dúpẹ́ o. Èmi yóò dúpẹ́ ìlẹ́sọ̀dí àwa yóò dúpẹ́. Èmi yóò dúpẹ́ tọ́wádìbọ̀ èmi yóò dúpẹ́ Sátidé fi tẹ́kùn yẹn Fọ́sibẹ́rán yẹn. Hallelujah, mo dúpẹ́ lórí àwọn tèbù. Èyí yóò dúpẹ́ tó bẹ̀rẹ̀ títí náà fi débi tèbù táyì débi tèbù yẹn. Hallelujah, mo dúpẹ́. Hallelujah, mo dúpẹ́. Hallelujah, mo dúpẹ́. Hallelujah. Wọ́n sọ kí ní nítorí pé a ti ṣe àṣìṣe púpọ̀.
ayé àwọn ọmọ wa tó ní bó ṣe rí lé mu àwọn àṣìṣe every little error counts. That's àwọn onífá àwọn àbáláyé wọn kì í fi error ṣe rí. Ẹ̀yin kẹ̀lé ẹ̀ kúkà sí káṣá máa ṣe lọ ní ẹwà tán Kánú. Kánú déédéé ké tọ́tọ̀ ẹ̀. Àṣírí Kánú méjèèjé ni agbára ẹ̀mí tó máa bá ọmọ yẹn rìn. Ẹ̀mí méje tí ọmọ yẹn máa fi rìn ní àwọn sáà kó tó pé 41 days. Ẹ̀mí méjèèjé ni a bá rìn. Tó bá di 41 days, a wá gba 100 méjì. Angẹ́lì méjì yẹn ó gbà wọ́n kú méje tàkọ́kọ́. Méjì yẹn ló ń kọ iṣẹ́ ẹ̀sìn rẹ̀. Ìrìn tó wá rìn láyé ṣó rìn nípa ohun tí àmì ẹ̀yìn yẹn sọ fún tàbó David àwọn méjì yẹn. Ìyẹn ló fà tó bá di bí àmì sàwá ní ẹkún mẹ́sàn-án wa. Méje tó bá wọlé àti méjì tó gbà láti mú ìsìn. Ní àmísà ẹgbẹ́ ní òkú báyìí bí orí wà ní ọ̀dọ́kùnrin àmísà ẹsẹ̀ wà lọ́dọ̀kùnrin ìkómọ orí gbọ́dọ̀ wà lọ́dọ̀ obìnrin kí ẹsẹ̀ wà lọ́dọ̀ ọ̀nà àwọn àlàyé ní ọ̀nà irú ọ̀nà ọ̀nà àwọn òkú náà lè ní. Láyé ọkùnrin lẹ́nì kan wá jẹun lóko ló fẹ́ bẹ̀rẹ̀ kò wá sí kó bẹ̀rẹ̀ sí ló bá gbẹ̀gbẹ́ wọlé ọ̀nà àwọn òkú ló gbà. Nísìn ni mo sọ fún yìí ọlọ́run ó fẹ́ bẹ̀gbẹ́ ọ̀nà ẹ̀ ó pé o tàwọn ẹ̀dín kà sí ẹnìkan lè gbàgbé tó kù wọlé ẹ̀kan ṣáàṣì lẹ́kọ̀ọ́ fún náà ni. Ẹ ti dá òkú pọ̀ wá láàyè láàrin ẹ̀sìn mú gbọ́dọ̀ wọlé yẹn ó bá fara kàn ẹ́ ó bá ìsìn ẹ̀dí. Àǹtí ẹ má jà sí nǹkan tí kò sí. How do you know what I'm saying? Hallelujah. Most of this is me. Only till your time say, tell me more. Celestia, it's your topic. You have more about the Celestia, you have more money. Ah. When I begin to teach Celestia, you will tear a lot of things apart. Ní ìkómọ bó ṣe rí ní ìkómọ ló ṣe rí ní ìsìn ìkómọ omi ló bẹ ló gbé wọlé ìsìnkú omi ló balẹ̀ tẹ̀lé kì í dá ilẹ̀ ẹ̀pẹ̀ sókè ìfún ló bí ìyẹ̀wò ìgún ló bí ìyẹ̀wò èrò pẹ̀sà ìwọ nígbà tí ọlọ́run bínú tán ló rán èèyàn létí pé ibi tí mo ti yọ ẹ́ lèmi. Ṣùgbọ́n orísun ìyẹ̀fẹ́ dàbí inú fún ènìyàn. English wọ́n pè lọ́kọ̀ méjì ni wọ́n pè sí èdè nínú méjèèjì dá sí ìkíní sọ pé pẹ́ẹ̀lì ìkejì sọ pé wùn tí ọ̀gbọ́n yà sá wọn pẹ́ẹ̀lì àti wùn. Ní wùn wà. The belly of the sand or of the earth is the water. The womb of man is the womb, is the earth. Erupe ni womb eyan. E je ki lo inu ati inu. Abi apo ibimo apo ibimo. And God said, let the waters under the heaven be gathered together unto one place. Yes. And let the dry land appear. Take it. That is inu omi lati yo ile.
o ti yẹ yín inú bẹ́ẹ̀lì tóbi ju wúrù lọ ẹtì ọlọ́run sọ fún sẹ̀lẹ̀bí ẹ̀dá gbogbo nǹkan padà sí bẹ́ẹ̀ nínú omi ni mo fi ayé sọlẹ̀ sí mo yọ ẹ jáde láti ní ilẹ̀ ìfiwúlò dá ẹ padà síbẹ̀ jésù àgọ́ ara ikọ̀ náà tí jésù fi kú ló gbé gbà sí. Ṣé kì í ṣe wọ́tọ̀ kan ló gbé lọ? Kì í ṣe ìyàtọ̀ kú ló gbé lọ? Kì í ṣe ìṣẹ̀tọ̀ kan ló gbé lọ? Ṣé gbogbo ẹ̀ ti jiná kó tó lọ? Àmì yẹn wà pẹ̀lẹ́ ilẹ̀ ibi tẹ́ fi ṣókú. Egungun tẹ́ fi ṣókú tí ò gbọ́dọ̀ fọ́ ìyàtọ̀ egún lọ́kàn ni mo máa gbé padà lọ sókè kí ni sọ fún mi. Irúgbẹ̀ kọ́ la fi yín ṣe la ní kẹ́ ẹ padà sí ṣùgbọ́n pàtẹ ẹyàn láti gbọ́ ohun ìṣìnà kúrò lẹ́yìn ọlọ́run a máa dá yín padà bí àjọ sínú irúgbẹ̀ ká lè fún yín ní àgọ́ titun tẹni tó jáde láti inú ikú yẹn ni wọ́n sọ pé a ó pa wá láradà. Nígbà tí gbogbo máa ṣe pé àwọn bá ṣe máa yí o ṣùgbọ́n ẹni àjíǹde àkọ́kọ́ àgọ́ tó gbé lọ àgọ́ àjíǹde ló máa wọ̀ fún gbogbo wa lásán. Ìkómọ ìsìnkú ọ̀sọ̀ mọ́ra wọn ìyẹn ni olúwa sọ fún ọ pé ìgbà bíbí ni àti ìgbà kíkú nínú bíbí ni tó bá yẹ ọjọ́ kẹjọ ẹ sọ lórúkọ nínú kíkú ní ọjọ́ kẹjọ ẹgbọ́n ṣàmísà nínú bíbí ni 41 days ẹ máa gbé ọmọ wọlé nínú kíkú ní 40 days ẹgbọ́n ṣàmísà. Àmísà ọjọ́ kẹjọ ó gba orúkọ láàrin àwọn ọmọ àmísà 41 days apá ìwé èdè láàrin àwọn àlàyé orúkọ ọjọ́ kẹjọ ó gba orúkọ iṣẹ́ ọjọ́ mẹjọ ṣùgbọ́n iṣẹ́ 41 days kí èsì àgbẹ̀ ọmọ ìkàlẹ̀ fún ìṣubú ìjì bọ́tà àti ìdílé ọ̀pẹ̀yàn ní ìfẹ́ àti fún àmì tí wọ́n sọ̀rọ̀ yìí báà ìdá yóò sì kú wọlé ní ọkọ̀ pẹ̀lú ká lè tí ìlú wọn pọ̀ pọ̀ báà bàbá táàbù sí àbẹ̀ bẹ́ẹ̀ ni ìdísá yé náà nìyẹn hallelujah hallelujah. Ìjọ àkọ́kọ́ àsọtẹ́lẹ̀ lóbi ìjọ ìkejì àsọtẹ́lẹ̀ lóbi àsọtẹ́lẹ̀ àkọ́kọ́ fún orúkọ ẹ àsọtẹ́lẹ̀ kejì fún àmì ìwáyé ẹ̀rìn àjò ọlọ́run ṣùgbọ́n ẹ̀rí ẹ ò wọ ọ̀nà àwọn ọmọ yín ìsẹ́lẹ̀ ẹ̀yìn ọ̀yà ẹ ò bí ire kí ni o gbọ́dọ̀ ṣe kí ni o gbọ́dọ̀ jẹ níbo ni o gbọ́dọ̀ rìn sí ìyẹn ni wọ́n sọ fún màyà ló ń tẹ̀lé jésù kiri ní gbogbo ibi tó ń lọ ẹ mọ ìyá ló tó ṣẹlẹ̀ lẹ́yìn tán tó gbé ọmọdún méjìlá tó lọ sí tẹ́ẹ̀kù níbi tó ti ń wà níbi ọmọ rẹ̀ ti wá ẹ ìsìn ikú ọmọ pé mi lè ṣe àmásìn lè ṣe bàbá òun àti joseph ló jọ dúró wọn lè bá ń tẹ́pì ó lè sọ fún ilé ìṣẹ́ sọ́wọ́ fún mi ọmọdé má sì ń ṣe bàbá mi ẹ mọ̀ pé kí ẹ ló sọ joseph pé mo mọ̀ ilé ẹni jésù ẹ̀dá wọn lọ́pọ̀ jésù ìwà tó máa lọ́dọ̀ ẹ̀ ìfẹ́ wà lásìkẹ́ ọmọ tó ti mọ̀ fún mi ṣe wà báwọn láti kékeré tó ní kì í ṣàlùfà kápítà nínú ó lè jókòó sí tẹ̀wọ́ táwọn àlùfà a lè bẹ̀ sí wa ohun tó fi dáná lónìí ké wọ́n ẹ bá mi kà níta pàtó ẹ wọ láti 45. Nígbà tí wọ́n kọ́ kò sí rí wọ́n padà sí Jerusalem wọ́n mú àmì ó sì ṣe lẹ́yìn ìjọ mẹ́ta wọ́n rí nínú tẹ́ḿpì ó jókòó sí àárín àárín àwọn olùkọ́ni wọ́n ń gbọ́ tiwọn ó sì fi wọ́n ó bèrè
àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Ìlú yóò wọ̀ mí ní ẹ̀hẹ́. Ìdáhùn rẹ̀. Nígbà tí wọ́n sì ní. Wọ́n ní. A ṣe wọ́n. Ìyá rẹ̀ sì fi í gbé. Ó mọ. Ọmọ ẹ̀ṣẹ̀ tí ìwọ fi ṣe. Kí ló ti ṣe wá báyìí? Sáàbò. Owó. Bàbá rẹ̀ àti èmi. Bàbá àti èmi ti wá kiri ní ọjọ́ mẹ́ta. Ó sì dáhùn fún. Ó sì dáhùn fún. Ṣọ́ bàbá mi kò bẹ́ẹ̀. Bàbá mi ò wá lọ. Bàbá mi wọ̀ mí ti pé omi fún wa. Ó ní. Ẹ̀jẹ̀ tí ẹ̀yin ń wá mi kì ọgbà oṣùwà nílé ọgbà òun ní ṣọ́ọ̀ṣì tó ló kó táwọn ará bí ó ní èmi àti bàbá ẹ̀ máa ń rìn ààbà títẹ̀ ọgbà rò mo mọ̀ pé tó lóye ti ṣe dájú èmi kò lè ṣe àìmá sí ilé iṣẹ́ bàbá mi ṣe bàbá mi kò ṣe lọ́wọ́ ìjẹ́ ìjọ sẹ́ẹ̀dì jáwọ́ lọ́rọ̀ ó ti sọ fún lẹ́yìn tí mi kì í ṣe bàbá yìí kò bá yí bu ẹgbẹ́ ọmọ arọ́ra yín kiri ìjẹ́ ìjọ ni pé tí jésù wà mí lọ ẹ̀tì tí wà ní àtijọ́ sí ẹ bá bọ̀ sí pàtó maria getting service jesus and his disciples lọ ti bá tán maria àti sábàbíkà ṣe sá kéètì náà tó rí ti a ṣe 300 ọtí ti tán ọmọ wọn ò lọ sí bọ́ ó wọ tí fún mi kí ló ṣe ní ṣe ẹ kí làyọ ń bí kí ló lọ pẹ̀lú tí wọ́n ti tán wákàtí ni ti tó má lọ tún tó lọ́dún ojú gbọ́ wọ́n sọ pé àgbẹ̀ wọn ìkàlẹ̀ fún ṣùgbọ́n àti ìdílé òkèlè àti fún àmì táṣọ ojú gbọ́ pé ìyanu máa ṣe jẹ́kọ́ ni pé yan dánu ìyá sọ pé ẹ takú ti o ẹ̀yìn kéétì wọ́ọ̀sì ẹ takú ti ẹ̀yìn sábà tó bá ti ní kẹ́ ẹ ṣe ṣe ó yà kú mi jẹjẹ jésù wọn ti fẹ tẹyìn kí ni ká láì ṣe wọn ẹni mi ẹ ti ń gbé ogun mi ń bẹ̀ wà láyé o kódà ẹ lọ kọ́ mi sí ládùúgbò yìí wọ́n lè kọ́ wọ́n retí kó lọ sí ọ̀sán pé mo rò ẹ̀sìnkú ti kú ẹ̀lọ́ fún lórí àṣì wọ́n lè lọ fún ẹ̀ tó ń gbé omi lọ́wọ́ mi omi mò ń gbé lórí àṣì àìsàn tàbí mọ̀ mi torí náà wọ́n lọ́pọ̀ sí i nígbà tí ẹ̀ kọ́ ló ń gbé lórí àṣì mo lọ sí wá ìdílé ọ̀rẹ́ ìgbẹ́ mo wọ̀ bọ́ sí bí ń pa yín èyí mo mi ẹ̀ pè ní wá yìí tí yín ti ta ẹ̀ mọ̀ omi ti di wá ìrẹ́ ni ìyẹn bá pe ọkọ gbogbo èèyàn tó ń ṣe ìyàwó akọkọ pé báyìí tó dá sílẹ ìwọ tó ń wá nìyí. Kí tí sàmì sí mo pe mí tiẹ̀ mọ́ ojútùú ni wọ́n ṣe ṣe ní ẹjẹ́ kí n pe ké tí ń wà ní. Ẹ má bí mi sí mi, mo ṣe rí ni ẹ má bí mi sí mi. Màríà pé tí ń sáré ibú màríà ti mú jẹ lọ ìyẹn ló fà á tó bá béèrè tẹ bá kìí sí àwọn ọ̀sẹ̀lẹ̀ láti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ohun jáde ọlọ́run sọ ìyàwó sọ́tọ̀ wọ́n kọ́kọ́ sọ pé àìyá wọ́n bẹ̀rẹ̀ sí kìí ṣeré nígbà tó yá tó bá gbọ́ bí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wọ́n máa sọ ohun tó ga gbọ́dọ̀ wọn tí kò dọ́gba pé gbàlúgbọ ó lè sọ kọkọ ní tẹ̀lé ọ má ṣọ̀tọ̀ ọ̀ṣẹ̀ kò pa lọ́wọ́ o gbẹ́rù ẹ̀sìn ẹlẹ́nu gbọ́ ọ̀nà jókòó jẹ́ o gbọ́ ọ̀tábà tó bá ń sọkọ́ lọ́wọ́ ní máa ń dá sí má tún gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni o báyà ń sáré tó fún bàbẹ́. Bó ṣe ṣe yẹn ìwọ ló fẹ́ yí ọ̀nà ẹ̀ kú wọ́n wá sọ fún ẹ kí ọmọ ẹ tó bá di ọjọ́ ọdún méjì àti wòye tó bá ti dẹ́rù bá tó ti yí ọ̀nà ẹ̀kú àti di wòye ẹ̀ àdì ìyẹn ni màríà ṣe ẹ bá ka ní tuntun yẹn wọ́n ní màríà sì fi gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn sọ ìdààmú ògún ìwọ náà ní ọkàn ká lè fi ìrònú ọ̀pọ̀ ọkàn
ni ojo 41 days ni o ma so bi iwo ile a se ma relate mo omo e ba to ti pe sinu le ti jo o ko olodo mo to ba lo e ma ba so to ba fe so baby let us sleep good night mo ni to ba ji ti o ba ko pere o fe ko mi ti e mo ara e lati mu wọ́n kú ẹ̀ fún yẹn láwọn òní o lè jù báyìí ṣe o ní kú àmì sáà mo ti ibi tí màá kọ nínú ọ̀nà àti ìdààmú léyìn àlèlúyà o ó ti yé wa ẹgẹ ẹgẹ gba fàtìmìs ẹṣẹ you must learn ìkókò yẹn kún fún mystery. Normally, oyin àti iyọ̀ ni wọ́n fi ń jẹ ní wọ́n máa ń fọmọ jẹ. Ẹ̀wọ̀n báwọn kan ti dẹ́sẹ̀ orí morning sugar àdùnnú. Ayé ẹ̀ tó dùn. Ẹ ti fi di bàjẹ́ sáyé ọmọ náà. Èyí náà ṣúgà orí morning 16 lórí igun ṣúgà. 16 ni igun ṣúgà. Ẹ má yà olódò. Q be filled with square. It's not a rectangle. It's a cube. Cube has 16 edges. How many can I put in sugar? Only put in sugar. Ain't that good then? That's a good one. I don't think we're good one. Put out our way on it. And say that you know sugar. Don't you have any tell what's it deal with me? You want to say more sugar. Ọ̀pọ̀ ló ń tọwọ́ bọ oyin àìmọ́ wà lọ́wọ́ ó sì ti ṣáájú tọ́pọ̀ gbogbo ẹ̀ńtẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ ìdìbàjẹ́ kò ló sọ pé ẹ fi ṣúgà kan oyin ẹ fi kan iyọ̀ tó bá fẹ́ fún wọn wọ́n á kọ́kọ́ fún ní iyọ̀ wọ́n wá fún lóyún kí ìdìbàjẹ́ bá wọ inú ayé kí ayé ẹ̀kọ́ lè là. Wọ́n wá ní kí ìwọ tó ti ń gbáyé kó fi oyin kan iyọ̀. Kẹ́ni bó ti àná sọ́run? Àti bí ọ̀dọ̀ sábẹ̀ lè sí ìwọ. Ètò ọlọ́run ó ní bó ṣe ń lọ. Ìrònú ti yín ó ní ibi tó ń bà. Ọmọ tó bí sílé wa ń sẹ̀lẹ̀. Ọmọ tó yàtọ̀ ní látọ̀ kò jọ ọmọ ilé ọkọ kò jọ ọmọ ilé kejì kò jọ ọmọ rẹ bàbá yìí kò jọ ọmọ ẹbí ìyá yìí ó dàbí ọmọ yìí. Ohun tá a pè é wá ṣe ìwọ ìyá ẹ má jẹ kó pé 42 days torí ángẹ́lì tó ń ṣíwé 41 days kì í wáyé lẹ́ẹ̀mejì ìtẹ̀ máa ní. 41 days training Thursday. Ẹ̀dákàrà ẹgbẹ́ pọ̀pọ̀ bá Sunday. Tó bá ti gbé wá, ọmọ yẹn wáyé lásán. Ìṣìnà ló fi sáyé wọ lórí nǹkan ẹ̀rọ. Ó lè gbóná lòdì. Wà gbé lọ sọ́sì tù. A ní access. Wọ́n ní mọ̀ ọ̀pọ̀lọpọ̀ abẹ́rẹ́ kan. Ọmọ yẹn tó bá gbóná ẹgbẹ́ wá sí church. Kọ́ fún mi ilẹ̀ àlúwẹ̀ fún. Ẹlòmíràn á ní kán fún mi láti ló pẹ̀pẹ̀. Gbogbo ti gbọ́ pé ọmọ tó wá ṣọ́ọ̀ṣì wá pẹ̀lú kán fún mi ní àlọ́ ọ̀fun. Bẹ́ẹ̀ omi pẹ̀pẹ̀ ló wà lò. Kò wá ní gbọ́ bí òun bá wá gbọ́ ọ̀wá lọ ṣọ́ọ̀ṣì tó. Ohun tí òun gbọ́dọ̀ kọ́ lára á kọ̀ pé ìwọ ló yẹ ìrìn àjò ayé. Tó bá ti pín 41 days gbà. Gbé ọwọ́ ẹ pẹ̀lú ara ẹ máa mọ̀ ìwọ wá ṣe àsìkò. Dọ́dọ́ àtijọ́ wòlíìwà nígbà tí Jésù yàn méjì pẹ̀lú àtẹ́wò yẹn méjì. Ní ọ̀tọ̀ ọmọ ẹ̀ àyíká ìgbìmọ̀ ìyá wà mí pọ̀pọ̀ fún òun rẹ̀ di pọ̀pọ̀ fún wa. Dáàdì mo ti kó pọ̀pọ̀ fún ọmọ tó rẹ̀ jẹ pọ̀pọ̀ fún òun fẹ́ gbọ́ òun ọmọ. Àgbẹ̀ wò lè sẹ́nu. Kí ni ní ti ọmọ yìí? Àwa ká ìrìn àjọ ọmọ yẹn lọ́wọ́. Ọmọ tó
tun mi lẹnu bye bye akosile yen o go to fi se ni laye wa be ki owo e o de bi owo e laye lai so wa be ko so e won to le ma se to ba so pin e iwo fun ara e ma ti ya so pin o le ku to ko to la ni to ko le de ko wo lo so pin laye o sọrọ yìí mo o ti di mọ mi sá kánú gbèsè ẹsọ yẹn ni wọn tọ fa mi sá ìtọ́tọ̀ sọ ẹjọ ẹ tọ́tù sí tiraiwu gbogbo méje ìtọ́tọ̀ sí ni tàbí ibi ni áńgẹ́lì méjì tó ṣe ìkọkọ náà ni wọn bá fọ́ ni àmísà èèyàn méla yìí tó bá ti ka tẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ẹ̀yọ kan ní gbogbo ẹ̀ wà á mọ yìí ìtì rẹ̀ ṣe wá ti rẹ̀ àbísà tó bí ẹsẹ̀ kó ṣùgbọ́n torí ẹ ò mọ̀ túmọ̀ ìkó ẹ ti ṣàbísà dèwọ̀ èèwọ̀ ẹ ti sọ ní nkó ẹrù àbísà. Atọmọkùnrin ṣẹ́gi gẹ́gẹ́ bí ọlọ́run ṣe fún ọ ní ìsẹ̀ ọmọbìnrin
ọ̀sẹ̀ méjì lẹ máa tún burúkú ẹ̀ ọmọkùnrin ọjọ́ kejì ẹjọ́ kẹjọ ọgbọ́n burúkú ọmọ obìnrin ó di 80 days kó tó wọlé ọmọkùnrin 41 days ẹ̀mí pa owó ẹ̀kọ́ ló papá àtọkùnrin àtọkùnrin 41 days kó wọlé ṣùgbọ́n mi yẹn fún oṣù mẹ́ta láti alẹ́ yẹn alẹ́ ìgbóhùn yẹn ó ti bẹ̀rẹ̀ sí lómi ní mímu ní fífiwẹ̀ wọ́n ti ń tọ́ka mi fún ọjọ́ méje direct kí ẹ̀mí méjèèjì lè gbé kó lè dàgbà ó ní aṣẹ́wó mi alábẹ̀ẹ́bí tó bá mi ọmọ ìyá kí a lè rí ẹ̀yin lẹ́nu ti lọ ayé mi alábẹ̀ẹ́bí ọmọ aláìmọ́ni kíní kan fi mú wá fún un lédè ọ̀run àyà ọlọ́run ò yá ọmọ kankan sọ́tọ̀ pé ṣé èrò mọ́ lóbi wọ̀ olùwàká lè gbé ṣé aláìmọ́ ní kọ́ lè lóbi wọ̀ olùkà lè gbé ilé o torí ọmọ ní olú ni mọ́ tẹ bá ti tọ́ká tó wáyé ẹni ẹ̀dá ẹni tọ́tọ́ ṣe jẹ́ wá jì kó ra jẹ́ wá jẹ́ kó ra lò fọ́mọ́ wọ́n ti ń jẹ́ kí ẹ̀ sínú dandan ni wọ́n kálí bí ẹ̀ dandan ni ọ̀sán ìpínlẹ̀ ọ̀pẹ́ ṣe sí a máa sọ ọlọ́run wa pẹ̀lú wa.